Ó ga ọ ẹ̀yin tèmi lórí ọ̀rọ̀ Olu Alo tó ń lọ àti ìyàwó yemisi òbí tí gbogbo fámìlì láwọn wá ọ̀rọ̀ ètò àti gbẹnu tán báyìí o. Blogger kan MC Wise ó ṣáà jáde ó nírọ́ ni Maureen Badejo ń pa àti Rotimi Daniel lórí ọ̀rọ̀ Olu Alo. Ẹjọ́ ẹ̀yin tèmi ṣé ká ní blogger ti gbowó ni àbí blogger ò gbowó? Because nǹkan tó ń lọ yìí gan-an Olu Alo gan fúnra rẹ̀ ò tí ì jáde. Kí ni gbogbo orú eléyìí tí àṣírí ìránṣẹ́ Ọlọ́run wọn máa ṣe falafolo lórí íńtánẹ́ẹ̀tì? Arákùnrin MC Wise ṣé ó gbowó ni àbí kò gbowó? Because èébú tó ń bọ́ àwọn pípò yìí wọn ò tí ì rí proof. Maureen Badejo lọ sí ìlú France. Mo rántí dáadájọ́ tó dé ìlú France wọ́n ṣe picture ní street kan pé I'm in France now going to investigate Olu Alo's wife's matter. But arákùnrin yìí jáde ó ṣàtẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ pé irọ́ ni wọ́n pa, wọn lọ sílùú France, báyìí yóò ṣẹlẹ̀, Rotimi Daniel irọ́ ni. Maureen Badejo abínú jáde tán finally pé tó bá yẹ pé irọ́ lòun pa kọ́ lòun polish bọ̀, tó bá yẹ pé irọ́ kọ́ lòun pa gbogbo nǹkan tẹ́ máa forí yín rù ó máa kọjá normal. Ẹ jọ̀ọ́ ṣé kò jẹ́ kí Olu Alo wá jáde báyìí nígbà tí gbogbo ẹ̀ ti ń di yánpọnyánrin tó ti ń dọ̀rọ̀ ọlọ́pàá, wọ́n ń gbéra wọn lọ sí kóòtù lénìí, wọ́n ń gbéra wọn lọ sí kóòtù lọ́la, ẹ̀rọ lélẹ̀ ipa. Kí ló tẹ́ ọlọ́rọ̀ òkúkú jáde? Ọ̀rọ̀ yìí náà ló ta bá Prophet Adébáyọ̀ lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí náà ló ta bá Wòlíì Nasri lórí ọ̀rọ̀ yìí. Kí ló tí Olu Alo ò jáde? Wọ́n ti sọ̀rọ̀ sóríṣiríṣi ìjọ CAC láti ẹnu ọ̀rọ̀ yìí náà ni. Kí ló tí ò jáde láti clarify ọ̀rọ̀ yìí láti jẹ́ kí gbogbo nǹkan tó rùn mí ẹ jẹ́ kó mì? Ok, ẹ jẹ́ àgbọ́ ìkúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Maureen Badejo lórí ọ̀rọ̀ MC Wise àti Olu Alo àti Rotimi Daniel. Ẹ mọ eléyìí tó wà consistent, ẹ mọ eléyìí tó jẹ́ pé irọ́ ló ń pa, ẹ mọ eléyìí tó jẹ́ pé ebi nǹkan tó máa jẹ báyìí òun ló ń wá. Nǹkan yẹn kan mú kó fẹ́ kí gbogbo wa ká mọ̀ ní alẹ́ yìí ni pé anybody can come out and say anything. Mo ti kọjá level tí màá máa ní kí lèèyàn kan sọ ń pa mi. Mi ò worry nǹkan tó bá wù yín kẹ́ sọ. Kò tí ì ṣe nǹkan tó hàn tí ì sọ nípa mi lórí íńtánẹ́ẹ̀tì yìí. I see there is what God says about me that matter to me most. Because mo mọ̀ pé ta ló máa wí nígbà tí Olúwa ò wí. Mo fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi for the first time, and I will share this before I will say the story, because I saw a guy abusing me and Rotimi. Kò sí nǹkan tí ó pa wá méjèèjì. Ìgbà tó sọ tán ó ní àwọn ọ̀rọ̀ kan tó àdírẹ́sì bẹ́ẹ̀ máa dáhùn. Mo ò fẹ́ dá lóhùn tẹ́lẹ̀, but ńgbà tí mo rí àwọn nǹkan tó sọ ìgbà tó ń share with me, and I said this guy I will answer him, but before I answer him mo fẹ́ jẹ́ kí àwọn kọ̀ọ̀kan kó yé gbogbo ẹni tó bá ń wò mí. Ṣé rí kéèsì Olu Alo? Mo ò ní interest lórí kéèsì Olu Alo at all. Mi ò fẹ́ ṣe kéèsì Olu Alo fún ẹni tó bá ń wò mí ní everywhere tẹ́ bá ti ń wò mí. Kì í ṣe pé mo dìídì pé mo fẹ́ ṣe kéèsì Olu Alo, mi ò ní ìdí ẹ̀. Ọlọ́run dẹ̀ rí inú mi pé kì í ṣàti jẹun ní problem mi. It's not about content. I don't even bá ti fi síbí báyìí mi ò ayé ìgbàgbọ́ ní màá lọ máa post mi ṣe anything. I'm not mi ò kò ń ṣe torí owó, and besides gan mi ìgbà nǹkan kan. Yes, they monetize my page, but how much do they pay? Because I don't do it the way I used to do it before. Nígbà tí mò ń ṣe show lójú méjèèjì, yes, but mo wà busy, mi tẹ̀lé ráyè fún show lójú méjèèjì. No, I can't. So for those of you
tẹ́ ẹ̀ ń sọ̀sọ́kúsọ torí owó náà ṣe ń ṣe é. To me, humanity first before any other thing. Ṣẹ́rí tá a bá wà láyé tí a nífẹ̀ẹ́ ọmọlàkejì wa tá à ń rí sójú, how much more à ń sọ̀rọ̀ Ọlọ́run, ènìyàn tó rí sójú ò lè show ẹ̀ nífẹ̀ẹ́. So ká máa sọ pé Ọlọ́run. So mi ò fi jẹba dájọ́ tí mo ti ń ṣe show yìí mi tí mẹ́yọ̀ kan sórí YouTube bẹ́ẹ̀ mi ti ẹ̀ lọ síbẹ̀ ni. My own is to just come on my platform and just do what I want to do. Bá dẹ̀ ti ṣe tán mo lè má padà lọ wò mọ́. I don't know what's going on. And can anybody blogger tell me that mo ever wá sórí kìíní don't carry my stuff kò kàn mí. No, I don't have time. Kọ́ máa gbé. So it's not about money. It's about service to humanity. So for those of you tí ẹ̀ ń sọ̀sọ̀kúsọ lórí owó ni mi wá mọ̀ tèèyàn mi ò bọ̀ èmi kì í ṣe torí owó mo ṣe ṣe àmàdẹ́sọ̀ díẹ̀ tí mo fi ṣe case Olu Alo. I did not want to do Olu Alo's case. Rotimi has been talking about this thing for like 2-3 months. And you know the way Facebook will be tó máa gbé wá gbé lọ mi ò dá sí. Bọ́ ó wá dọjọ́ yìí nígbà tí ó wá ṣe sàkámàjẹ tó bẹ̀rẹ̀ sàkámàjẹ tí ó lọ́lọ́run ní kóhun ó lọ́lọ́run sọ pé òun gbọ́dọ̀ dáyọ̀ kọ̀ọ̀kan lóhun ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tó tún gbé kínní lọ́ọ̀yà wá mo dẹ̀ mọ̀ strategy wọn. Out of that thing that was why I talk. Lẹ́yìn yẹn mo kàn sọ tèmi ni mo dẹ̀ advice ẹ̀ mo dẹ̀ ní gbéyàwó ẹ̀ jáde even if it is for 1 minute yẹ kó bá àwọn ẹbí ẹ̀ sọ̀rọ̀ náà kí màmá yẹn sọ fún gbogbo àgbáyé pọ̀ mọ́ òun ti bá òun sọ̀rọ̀ mo ní case close kò sẹ́ni tó máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ mọ́. Mo dẹ̀ kúrò lórí ẹ̀ and I expect him láti kó rí ẹ̀ kó pé kó mú yẹn lò. Mo dẹ̀ ní tó bá àdírẹ́ẹ̀tì kíní yìí fi ń lọ́ọ́ máa lẹ́yìn o ẹ̀pẹ́já tó wá máa sọnù òun gbọ́ fèrè ọlọ́dẹ. I didn't say anything. The next máa rí ni ṣe ló lọ gbé ìyá kan jáde ó ya 70 years kan tó bẹ̀rẹ̀ damage control yìí. That was what got me angry. Mo wá lọ gbé kíní ẹ̀ mo wá ní onírọ́ nìyẹn. But lẹ́yìn yẹn and that was a day bí mo ṣe sùn bí mo ṣe jí lọ́jọ́ kan báyìí and I woke up with a heavy heart. Mo kàn ń rántí ìyá yẹn bó ṣe ké ni mo kàn ń wò pé kí ni gbogbo and my inbox níwájú mi ò kàn fẹ́ máa gbé jáde ni inbox mi full. People were coming to me, Mr. Maureen, can you help us? Báwa dá sọ̀rọ̀ Olu Alo yìí, báwa dá sọ̀rọ̀ Olu Alo. Mo ní mo ò fẹ́ dá sí jọ, mi ò fẹ́ dá sí. Mo ní mo tẹ̀ sí retire pé mi ò ṣe mọ́. Yes. But mo jí ní àárọ̀ ọjọ́ yẹn, mo kàn with a heavy heart. Ẹ̀mí yẹn ní kí n dá sí, mo ní mo ò fẹ́ dá sí. And I prayed. Mo dẹ̀ gbàdúrà mo ní wọ Ọlọ́run tó bá jẹ́ pé lóòótọ́ ò fẹ́ kí n dá sí kíní. Àwọn kan wà tí wọn tí ì bá sọ̀rọ̀ lórí cyberspace yìí. Àwọn kan wà tí wọn tí ì gbóhùn wọn tí ì bá sọ̀rọ̀ because mo ti gbọ́ ohùn bàbá yẹn, mo ti gbọ́ ohùn màmá, mo ti gbọ́ ohùn sister wọn Fúnkẹ́. But there are other family members tí mi ò tí ì gbóhùn ẹ̀ yẹn, most especially àwọn ọkùnrin yẹn. Mo sọ fọ́lọ́run tó bá fẹ́ kí n ṣe let them give me audience. Mi ò mọ̀ kọ́kọ́ nípa ọ̀rọ̀ Olu Alo mi tẹ̀ mọ́ ẹni mi mọ́ bí mo yẹ ṣe fẹ́ get information. And the spirit ó dẹ̀ direct mi kí lọ bá èèyàn kan mo dẹ̀ lọ bá èèyàn kan bí mo lọ bá èèyàn yẹn ó dẹ̀ fún mi èèyàn yẹn ó dẹ̀ fún mi ní list orúkọ àwọn àti nọ́mbà. So mo yẹ rí nọ́mbà yẹn báyìí mo bá èèyàn yẹn chat because tí mi ò bá ṣàlàyé fún yín dáadáa kò ní yé àwọn èèyàn kí n tó ṣe é. Mo dẹ̀ bá èèyàn yẹn kò kọ́kọ́ gbé wọ́n ní èèyàn yóò ní bá mi sọ̀rọ̀ o kò bẹ́yàn kankan sọ̀rọ̀ lórí cyberspace yìí o pé kò ní dáhùn. And as God will have it kò ń ṣe pé ó bá mi sọ̀rọ̀ ó dẹ̀ cooperate. Àwọn information tí mo dẹ̀ need àwọn clarification tí mo dẹ̀ need
mo dẹ̀ get ẹ̀ bí mo ṣe di ẹni tó ń ṣe kéèsì yìí nìyẹn. So fún ẹ̀yin tí mo wá wò pé before that one went, gbà tí mo wá rí pé wọ́n yìí sọ náà, mo rí pé Olu Alo ò serious, ó rò pé eré ni mo decide pé I'm going to pé níbo ni bèbí yìí wà, kí ni country tó kọ́kọ́, kí ni state town tó kọ́kọ́ wà last nílùú yẹn. Mo dẹ̀ ṣe investigation mi, mo dẹ̀ get ẹ̀, mo dẹ̀ ní mo ní ìdá àwọn nǹkan tí ó lè mú mi rìn ìrìn àjò mi immediately tó dẹ̀ kọ ọwọ́ mi báyìí. And I bought my tickets. I'm going to show everybody now because mo rí òpònú yẹn, ẹni tí ò kúrò nínú bóyá Ifẹ̀ ló ń gbé, ó lé mi ò lọ sí máa play ẹ̀ fún yín, ó lé mi ò lọ bí kankan, mi ò anybody ní any explanation, mi ò dẹ̀ yáwó lọ́wọ́ anybody, but whatever tèmi ṣe mo ṣe because àánú family yẹn ṣe mí. Tí Olu Alo bá jẹ́ èèyàn dáadáa ni kò ní jẹ́ kí kéèsì dé level yìí, àti dá wọn lóhùn, kò ní máa fìyà jẹ wọ́n lórí ọmọ wọn. Ẹ jọ̀ọ́ kí leléyìí, mo ì máa post ẹ o, mo ì máa post ẹ sórí page mi. Ẹ jọ̀ọ́ kí leléyìí, ṣé ẹ rí dáadáa, ṣé ẹ rí dáadáa o, mo ń fi hàn gbogbo méjèèjì o, ṣé ti rí. This is I left British Airways, màá tún fẹ́ dáadáa, British Airways, ẹni tó ní mi ò lọ síbi kankan, wèrè tó ní mi ò lọ bí kankan. This is British Airways. I left London on the 15th and I came back on the 20th. I left London on the 15th of July and I came back on the 20th of July. So ticket mi nìyẹn, hotel tí mo dé sí lélẹ̀. Ṣé ra àwọn kan òpònú ni wọ́n. Ẹ jọ̀ọ́ hotel tí mo dé sí lélẹ̀. This is Doubletree Hilton Hotel. Màá fún yín ládírẹ́sì ẹ̀ ní Lyon. I did not fly to any other country. I did not fly to any other town. I did not. Màá fi sórí page mi, ẹ lọ wò ń bẹ̀. Mi ò lọ sí another town. I travel purposely because of Olu Alo's case. I bought my ticket from Heathrow to Lyon straight. On the 15th ni mo kúrò nílùú yìí, on the 20th ni mo padà. So èèyàn kan tó jókòó sí inú igbó ibi tó wà nínú yàrá ẹ̀, ó wá ń sọ fún èmi pé èmi ò lọ bí kankan. Ó nítorí pé èmi ò ní ìdá tí èlé 700 owó hòtẹ́ẹ̀lì mi lásán is £720. My post there is £720 lówó hòtẹ́ẹ̀lì mi. I spent over £1,000. Fún owó Naija is about 2 million naira. Owó tí mo fi ń wọ Uber, àwọn tí mo lọ bá mọ̀ pé máa gbé Uber bí ti bá wà ní. Tó bá ní the next place bá lọ máa gbé Uber straight, mo ń lọ síbẹ̀, mi ò mọ̀ yàn ìlú yẹn. Mi ò mọ̀ anybody ìlú yẹn. But there's one thing I want everybody tó bá ń wò mí lẹ́yìn kó mọ̀ pé Ọlọ́run wà. Ó dẹ̀ ń gbọ́ àdúrà. I'm going to answer you and I will answer you. Wọ́n wèrè tó sọ̀rọ̀ yẹn. Màá jẹ́ kó mi ò fẹ́ dáhùn tẹ́lẹ̀. Gbogbo yín ẹ rò pé gbogbo èèyàn ló nírọ́. Kí ni fẹ́ máa parọ́ fún, kí ni mo fẹ́ gain? I'm not looking for followers.
Me ò look for followers, me ò look for name. I just want the truth to come out. Ẹni tí ò bá mọ̀ pé Ọlọ́run wà, èmi gan fún ara mi, case Olu Alo ó fún mi ní more strong faith than before, because Ọlọ́run show ara ẹ̀ every stage of it. But let me hold the remaining one. I need to play this. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí bọ̀bọ́ yìí sọ. Màá wá dá lóhùn ní kọ̀ọ̀kan. Ó ní mi ò dé France kí wá ya photo. Everybody that knows me, I'm not a noise maker. I don't make noise. Mo like ariwo. I went on a fact-finding mission. It's not because Ọlágùnkè Bùkọ́lá jẹ́ kí n ṣe nǹkan kan ó dà pé onímọ̀ point máa post ẹ̀ sórí page mi, but for the torí pé o fẹ́ rí báyìí nǹkan ṣó ti rí. Oh my God. So because what I'm using, ṣé o rí báyìí Bùkọ́lá? Can you ẹ̀yin ti Facebook ṣé ẹ rí? This is my hotel booking, Sherry. You said, must you go to France? Ìwọ kọ́ ló máa sọ nǹkan nígbà tí mi ò gbèrè owó lọ́wọ́ ẹ̀. If you can't see it, I'll post it on my page and you go and see it there. If you can't see it, I'll post it on my page. You go and see it there. Ìwọ tó ní you must you go to France. So ká máa tanra wa ká jókòó kí máa jókòó síbẹ̀ kí máa pariwo kí máa mọ̀ díẹ̀ tí mo fi ń pariwo. Èmi ò ń ṣe irú èèyàn bẹ́ẹ̀. So òpònú tó ní mi ò lọ bìkan ni. So you are not to tell anyway. Irú wọ́n tiẹ̀. Èmi problem tiẹ̀ ni. Okay sir, okay. Ó ní kì í ṣe mi lòun bá wí is talking about that guy. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ọ̀dẹ̀ yìí sọ. Mo fẹ́ kẹ́ ẹ fọpọlọ dé o, mo níbi tí mo dẹ̀ ń lọ. Reason tí mo dẹ̀ fi dá lóhùn màá wá sọ fún yín. You say follow you back to back. Yẹlé èèyàn yìí ní ó ní victim àwọn CAC. Taiwo Olagunju, you know why I want to reply this one? You know I don't reply them. But ṣe rí òpònú yìí. Ó need kí n reply. This particular one, ó need kí n reply because ó sọ àwọn kankan tó deserve answer bẹ́ẹ̀. Maureen Badejo aláìmọ̀kan tó kàn agbéròkalẹ̀ àbàtẹnijẹ́ tí bíbélì jẹ́ òye mi pé ọjọ́ tí ẹ bá dẹ̀kun àti bàyẹ̀ jẹ́ láwàní jẹ́ kanlẹ̀. Àwọn lọ̀rọ̀ mi tèmi máa bá wílé nìyí. Ọ̀rọ̀ nípa bàbá wòlíì Sam Olu Alo. Mo kọ́ ti ẹni ó ti búrò tì mí lọ ní bíbáyú ẹni tó bá wò tẹ́lẹ̀. Mo kọ́ ti ẹni. Ó ní torí bó ṣe sọ yẹn ọjọ́ tí èèyàn bá dẹ́kun àti ìbànújẹ́. Ọjọ́ tí ènìyàn bá dẹ́kun àti ìbànújẹ́ lọ́lọ́run máa ba irú ẹ̀dá kẹ́dà. Ní orí ìrìn àjò yìí ẹnikẹ́ni tó dúró tó ń ba èèyàn jẹ́ nínú èmi, nínú ìwọ àti àwọn tó ń ṣèbàjẹ́ yìí, Ọlọ́run Elédùmarè á bà wọ́n jẹ́ ní kọ̀ọ̀kan, á destroy ayé wọn ní kọ̀ọ̀kan. Wọ́n á ṣe ẹ̀sín nǹkan tí ojú Ìyábọ̀ rí, àwọn ọmọ yín á rí, ìyàwó yín á rí, títí dé ìran kẹwàá. Tó bá jẹ́ èmi ni mo wá sórí íńtánẹ́ẹ̀tì mo wá ń bolú Alo jẹ́, màá ṣe ẹ̀sín, màá jìyà kí n tó kú. But tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo yín pátápátá tí èṣù ń lò, gbogbo yín lè máa ṣe ẹ̀sín, láyé yín máa bàjẹ́ ní agbára Ọlọ́run, because nǹkan tí àwọn family kan fi ń ṣe ẹkún
ni ìwọ lẹ́yìn fi ń ṣe content ló fi ń ṣe damage control. Mo dẹ̀ mọ̀ pé ayé ẹ ti bẹ̀rẹ̀ sí ń bàjẹ́ because bó ṣe ń sọ pé ọjọ́ téèyàn bá dẹ́kun àti bani jẹ́ ni Ọlọ́run máa ba ayé ẹ jẹ́ because mi ò gbowó lọ́wọ́ orí burúkú ẹ̀. Owó mi mo fi wọ plane lọ. Ìrandíran ẹ mi ò yáwó lọ́wọ́ ẹ̀. Ọlọ́ bàbá dá mi lógo. Bàbá wòlíì Sam Olu Alo ní ṣubú ẹ̀ ní gbálẹ̀. Ìpè yìí pé mi, ìpè yẹn pé yín. Àṣẹ ti jáde wájú Ọlọ́run. Ó dẹ̀ mọ̀ pé gbogbo ti ń jẹ́ tọ́lọ́run ẹ̀ ní gbálẹ̀. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa lórí page. Yálà ní Facebook, Instagram, Twitter, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló jẹ́ tí kò wá. Gbogbo ẹ̀yin bloggers ẹ̀ pèsè wa. Ẹ ṣe àdúpẹ́. Iṣẹ́ òfò ló ń ṣe sórí ìwọ ọ̀bọ̀ yìí. Ẹni tí ò bá mọ òpònú tó ń sọ̀rọ̀ yìí iṣẹ́ òfò ló ń ṣe. Tẹ bá rántí ní òun ló kọ́kọ́ lọ lẹ́yìn ìgbà tí Kọ́láwọlé àti Bùnmi lọ sí ọ̀dọ̀ ìyá Àjẹ̀ṣà. Ẹ máa gbọ́ ẹ̀yin èèyàn ẹ máa dé o. Wọ́n ní by their fruit we shall know them. Nígbà tí Kọ́láwọlé àti Bùnmi yẹn lọ sí ọ̀dọ̀ ìyá Àjẹ̀ṣà tí wọ́n lọ investigate fún Rotimi, the next person tó ṣe interview fún ìyá Àjẹ̀ṣà àti sister Fúnkẹ́ tí gbogbo wa rí tí màmá sunkún òpònú yìí ni o. Ṣé ti rí àwọn ẹlẹ́nu mẹ́fà lẹ́yìn ìgbà tó ṣe yẹn tán òun ló lọ ṣe o. So ṣé ìyá yẹn ò wọ́ ọmọ ẹ̀ ni tó wá gbé ṣó yẹn wá tó ní ìyá ń wọ́ ọmọ ẹ̀. Ibi tí ìyá ti ké òpònú yìí ló ṣe o. Ẹ̀yin èèyàn ṣé ẹ ń dì í kẹ́ ẹ máa dì í mú. Ẹ̀yin tẹ́ ń bá mi lọ ẹjọ́ mò ń bẹ̀ yín ni ṣé ẹ mọ òpònú yìí. Ta ló mọ̀ pé òun ló lọ ṣe interview the first interview he said mama is collecting money mi ò mọ̀ yẹn but ta ló lọ interview mama kì í ṣe eléyìí ni eléyìí kọ́nà ni ó parọ́ kó sọ pé òun wá láti ọ̀dọ̀ Rotimi Foundation eléyìí ni o. Lẹ́yìn yẹn ẹ rántí ó gbé fídíò kan jáde bí ìjọ́ tí mo kọ́kọ́ rí ó nígbà tó ń ṣe show ó show fídíò ó ní Ìyábọ̀ ó wà okay ó fi fídíò ó fi fọ́tò ó fi hàn yín tó ní ó máa ṣe birthday ní July. Ta ló rántí ẹ̀yin èèyàn ta ló rántí òun ló ṣe fídíò tó ní Ìyábọ̀ máa ṣe fídíò ó máa ṣe birthday ní July o kí n tó lọ France rárá. Ta ló rántí? Ẹ̀yin èèyàn mi ta ló rántí o? Òun ló you remember, God bless you. Ṣé rí gbogbo àwa blogger pátápátá tá à ń sọ̀rọ̀ yìí ọ̀run á nà wá lẹ́gba gbogbo wa tá a bá mọ òtítọ́ ta sásẹ̀ tá a torí owó tá a máa jẹ tá à ń ṣe ìbàjẹ́ ọ̀run á nà wá lẹ́gba. Gbogbo ẹni tó dẹ̀ ṣíjọ́kọ̀ tó lòun fẹ́ bàyàn kọ́kọ́ jẹ́nu wa Ọlọ́run á da ayé onítọ̀hún rú ayé onítọ̀hún ò ní nítumọ̀. Tó bá ti jẹ́ pé àwa kan jókòó you think I will waste my time màá wá jókòó because I want to blackmail Olu Alo àbí mo fẹ́ sọ̀rọ̀ against Olu Alo màá wá jókòó sórí internet màá máa sọ̀rọ̀ báyìí. Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni màá lọ wá ṣẹ́ṣe. Èmi o ẹ̀yin lè máa parọ́ o jẹ́ ní àwọn yìí ṣe mọ̀ pé wọ́n túrọ́ tàbí èlùbọ́ ni wọ́n ti rò pé irọ́ tí àwọn ń pa ni gbogbo èèyàn pa wọ́n dẹ̀ mọ̀ títọ́ o bọ̀ ẹ̀ ní bọ́nú ẹ̀ ìwọ yìí ò ní bọ́nú ẹ̀ àjálù wọn máa tẹ̀lé àjálù ni tó bá jẹ́ pé òótọ́ ló ń sọ o bọ̀ tí ò bá ti jẹ́ òótọ́ ló ń sọ àjálù wọn máa tẹ̀lé àjálù ni.
jẹ́ káwọn èèyàn mọ òtítọ́. MC Wise lórúkọ mi. Ìpadàbọ̀ rèé. Ẹni tó dé lẹ́yìn tó ń bá wọn ará àṣáájú lẹ́rù pé ibo ni ó gbàyọ sí wa. Wọ́n ní màá yọ láàárọ̀, ẹ̀rù ń bà àwọn tó wà láàárọ̀. Wọ́n ní màá dé lọ́sàn-án, ẹ̀rù ń bà àwọn tó wà lọ́sàn-án. Wọ́n ní màá dé lálẹ́, ẹ̀rù ń bà wọ́n. Torí wọ́n mọ̀ yìí pé gbogbo lọ́dà wọn bá ti kólẹ̀, èmi ò wá tú àṣírí ẹ̀ síta. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Gbogbo ẹ̀yin tí òye ọ̀rọ̀ yìí bá yé, ẹ̀yin ní kẹ́ ẹ pè mí. Wèrè ojókòó sí Ifẹ̀. 85 o lè lọ ṣèwádìí kọ́kọ́ jọ tọ́ 070 31 85 72 77 070 85 72 77. ìpolówó ló ń ṣe. Ẹni tí òye ọ̀rọ̀ yẹn bá yé ẹ̀ka àjọ sọ̀rọ̀ WhatsApp tàbí kẹ́ ẹ pè mí. Ẹ má gbàgbé pa àti ọ̀rọ̀ bàbá wò ní Olu Alo Ati bá bọ̀. Wọ́n ti pa oríṣiríṣi irọ́ mọ́ bàbá wò ní yìí. Now, kí n tó bọ́ sọ́dọ̀ Rotimi Daniel, ẹ jẹ́ kí n rán yín létí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí Maureen Badejo sọ pé ò ń ṣe. Now, àwọn méjèèjì ìṣẹ̀ká pè wọ́n ní good reporter. Maureen Badejo àti Rotimi Daniel onírọ́. Ṣé báwo la ṣe lè mọ ẹni tó jẹ́ good reporter, good broadcaster? Bó la ṣe lè mọ̀ wọ́n? Olóòlọ́ ṣèwádìí ọ̀rọ̀ kan nípa nǹkan tó ń da afẹ́fẹ́ láàmú, nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èèyàn. Màá kọ́kọ́ rán létí ọ̀rọ̀ kan lénìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa o. Ẹ̀yin tẹ́ ẹ bá wa lọ kó lè yé ibi tí mo gbọ́dọ̀ dé. Tẹ́ ẹ bá rántí ní ọdún kan, ọdún tó kọjá náà ni, tí àwọn amòòkùn òṣìkà kan tí wọ́n ṣekú pa àwọn ọba kan nílẹ̀ Yorùbá, tí wọ́n pa àwọn ọba méjì nínú àwọn ọba mẹ́ta lẹ́kìtì. Ìgbà tó lọ àwọn ọba yẹn ṣẹlẹ̀, èmi àti ọ̀gá mi Adéoyè Àbẹ̀fẹ́ Aríkókó Àkàndára original agbéra alọ́sẹ́kìtì. Ìgbà tá a dé Èkìtì, a lọ sílé àwọn ọba tí wọ́n ṣaláìsí tí wọ́n wàjà yìí ní kọ̀ọ̀kan. Ọba tí ó wàjà tó ní Dùmarè kó yọ tọ́lọ́run kó yọ, a dé ààfin wọn, a interview wọn. Ohun tó túmọ̀ sí pé agbègbèsẹ̀ a lè achieve ẹ̀. Ẹ̀yin ayédèsí wò wá ẹ̀rí live interview ọba yẹn. Now Maureen Badejo ó sọ wípé òun kúrò ní country tó ń wà, òun lọ sí France, òun lọ ṣèwádìí ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹni tó ń gbé l'Àkúrẹ́ tó fẹ́ lọ ṣèwádìí ọ̀rọ̀ l'Èkìtì, ọ̀ tó fẹ́ lọ ṣèwádìí ọ̀rọ̀ n'Ìbàdàn. Ibi tó ti fẹ́ ṣèwádìí ọ̀rọ̀ yẹn jẹ́ Mọ́kọ́lá Ìbàdàn. Ó wá dé toll gate, àbọ̀dé Ìwòròdù, ó wá lò dúró, ó wá lò rẹ́ẹ̀lì kan bẹ̀, òun wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Whereas ẹni tó fẹ́ ṣèwádìí ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ gangan, Ìbàdàn yẹn ló wà ní Mọ́kọ́lá. Ó wá lò dé Ìbàdàn, olóòdè Ìwòròdù, ó wá padà. Ó wá ní ẹnì yẹn sọ wípé that means you are not a good broadcaster. You are not a good reporter. Ọ̀dẹ̀ mi ò ní ìdí àti jẹ́ good broadcaster. Mi ò ever sọ fún yín pé I am a civil engineer. Nǹkan tí èmi ò ń ṣe broadcaster, mi ò ń ṣe blogger, I am not a journalist. I am not a blogger. I am a civil engineer. It's because of the love I have for humanity ni mo fi ń ṣe. And the heights tí Ọlọ́run ti gbé mi dé nínú iṣẹ́ yìí, pẹ̀lú gbogbo rádàdà tó wí bì, it will take you how many years? But ìyẹn kọ́ là ń sọ. O ní èmi lọ sí France, èmi ò ya fọ́tò. Mi ò ń ṣe wọ́n ní ìlú òyìnbó jọ lójú. Ṣé ni mo ti wà ń lo òyìnbó ni? Ṣé ni mo ti wà ń lo òyìnbó ni? Torí pé mo fẹ́ lọ, mi ò ti kúrò level ẹni tó ṣe máa mo tó yí padé. Hey, I am in intro on top of waiting. Àgbá òfìfo ló máa ń dùn. Àgbá òfìfo òun ló máa ń dùn. Èmi
mi ò ní ìdá ti pariwo. Ẹni tó bá wo fídíò mi màá tún fi fọ́tò fídíò bí police station wọn yẹn gọgọgọgọgọ ní Lyon tí ìwọ náà báwo ò jáde rí ìlú òyìnbó ó kọjá òde airport rí so kí ló dá mọ̀ gbogbo ìgbésí ayé ẹ̀ gómìnà rò pé ó dé kò rí ìwọ tó kọjá Ifẹ̀ ibi tó ti ń operate ó fẹ́ máa sọ bó ṣe ń lọ fẹ́mi global mo gbé dání o ní ìdí visa àbọ̀ ọmọ ni àbí wèrè ìníyà ẹni mi ò ní ìdí visa anywhere nígbà fẹ́ lọ all over the world àfi Nàìjíríà nìkan ni màá gba visa lọ mo dẹ̀ ní another one so I can go to anywhere mi ò ní ìdá ti pariwo mi ní ìdá ti bọ́ sórí internet hey I am going this way mo ní mo I am on a fact finding mission sórí case tó fi ṣe example yẹn bí mo ti mọ̀ pé ó ponú ó yàtọ̀ síra wọn case Ìyábọ̀ Òbé is a spiritual case èèyàn sá àsálà fún ẹ̀mí ẹ̀ ṣé gbígbé jáde fẹ́ gbé jáde fún ẹ ṣo ní solution sọ̀rọ̀ ayé ẹ̀ ni wo lórí burúkú ebi lè ń dé ìwọ tẹ́bi ń pa yìí bíkọ́ tí ebi ò bá ń pa ẹ ni you are poor in heart and in spirit and ẹ̀mí Ọlọ́run tó ló wà pẹ̀lú ẹ̀yẹ kò wà pẹ̀lú ẹ̀ because àti bàbá tó ló bí ẹ̀yẹn sàkápàjẹ́ ní ìrandíran yín jẹ́ ìwọ ń sọ fún èmi o tí bọ́ ta nínú Èkó o dé kò rí Òwèrè o tí dé Mọ́rítàlá airport o kí ni mo fẹ́ máa jókòó máa gbé kí n ṣe bí ìwọ ló jọ lójú kó jọ èmi lójú èyí mo ti ń travel ni so mi ò ní ìdá tí mo jẹ́ kó yẹ mi ò ní ìdá tí gbé orí dé Heathrow this is Heathrow this is America mi ò ń ṣe níbo bò tí travel lọ I go my way quietly tí ò bá jẹ́ pé eléyìí ní ìdí kí n sọ̀rọ̀ ni I will not talk how many tí o rò pé mo yà táwọn tó ń bùgá ni how many things you think I put online mi ò ráyè mi ò ṣe ìwọ ló òde ìlú òyìnbó rí ló fẹ́ rí welcome to France ọdẹ. wọ́n pè ní ìbàdí ní pé wàá débẹ̀ tó sì lè délùú yẹn ó yẹ kí Maureen Badejo lè wá Ìyábọ̀ yẹn kan tó bá ń lò tọ́. tí bá wà kàn máa wá jẹ́ṣẹ́ fún ìyá ẹ̀ àbí. ògbéra kò ní France ògbéra kò kọ́ńtì tó wà UK tó. ó ní mo gbéra kúrò ní France. ẹ jọ sí 5,000 náà wọ mọ́tò láti UK sí France. ohun tó wá torí ẹ̀ náwó tó ló torí ẹ̀ náwó ó wà lè débẹ̀ gangan. ògbónú jẹ́ ìsọ fún ẹ 1,000 plus oye tèmi ná is about 2.2 million. máa post ẹ̀ síta wàá rí owó tíkẹ́ẹ̀tì mi bí èyí ni mo bá lọ British Airways ni mo fò lọ Hilton ni mo dé sí nínú ibẹ̀ mo dẹ̀ lò 5 good day láti 15 to 20th kò dẹ̀ ń ṣe per night kò ń ṣe £100 kó mọ̀ pé elébi ni ẹ́ bó ṣe ń fẹ̀fọ́n fò lórí social media you know what it kọ́ tó san 1,000 fún ẹ mo ń ṣe lébi o. nǹkan Ìyábọ̀ yẹn gángan ẹ ti mọ̀ pé irọ́ ni kò lọ́ọ̀bì kankan mo náà láti sọ fún lẹ́mìlì pé Maureen Badejo ò lọ́ọ̀bì kankan tó o bá lọ síbẹ̀ lóòótọ́. ṣé irú èèyàn yìí làwọn èèyàn ń tẹ̀lé ó ń sọ authoritatively pé òun this is mo fi dáadọ́ ni o ká ní is another person àwọn answer but ó ń confam pé èmi ò lọ bí kankan ó ní ṣe 5 naira náà fi ń lọ London ẹni tí ò kúrò Nàìjíríà tí ò mọ bí Mọ́rítàlá airport ṣe rí tí ò tẹ̀ta rí táwọn ìrandíran ẹ̀ òde lu òyìnbó rí ó ń sọ kàtìkàtì fẹ́mi. wàá ṣe fídíò bẹ́ẹ̀ wàá ya píktọ̀ níbẹ̀ a ṣàmà rí ibi tí wọ́n kọ France sí níbẹ̀ náà a ṣàrí bó ṣe signboard wàá rí show fún wa. Oh my God. now ẹni tó lọ ṣe tábí pẹ̀lú ẹ̀yẹn tó lọ bá sọ̀rọ̀ yẹn
ó yẹ kó o lè ṣe fídíò ẹ̀ bó o bá kẹ̀tẹ̀ wá máa padà kọ́fà ojú ẹ̀ nígbà tó bá ń ṣe láìpẹ́ lọ́wọ́ á rí pé ènìyàn dúró ń sọ̀rọ̀ náà. ṣebí o sọ pé wèrè ṣebí o sọ pé wọ́n ti rí Ìyábọ̀ tẹ́lẹ̀ ṣebí o sọ pé Ìyábọ̀ wà fáìn ìwọ yìí ta ló ń wo wèrè yìí tí ẹ̀ ní rí pé ó ti sọ̀sọ́kútọ̀ tó ní Ìyábọ̀ wà fáìn Ìyábọ̀ ní ó gbé fídíò jáde kò post ẹ̀ ó fi hàn wá bí mo ṣe ń ṣe show yìí ni tó ní ọmọ ẹ̀ ń pè òun ó ní nothing is wrong with my mommy, we are fine. This is the wèrè that is talking o. Irú àwọn èèyàn báyìí ọ̀ tó bá ti jẹ́ òótọ́ ló ń sọ gbogbo kan tó ń ṣe láti ọ̀ tó bá ti jẹ́ òótọ́ ni ọmọ ẹ títí dé ìran kẹwàá wọ́n á rí nǹkan tí ojú Ìyábọ̀ ń rí wọn ò ní rúlà ìyá máa jẹ wọ́n ṣọgbọ́n onírọ́ ni mo pa ọmọ ẹ títí dé ìran kẹwàá ìyá nǹkan tí ojú ìyá ẹ bàbá ẹ nǹkan tó ju àwọn ìyá Ìjẹ̀ṣà ń rí lọ́wọ́lọ́wọ́ nǹkan tó ń go through ní bọ́ńbẹ̀ lórúkọ Jésù ṣèbẹ́ ẹlẹ́ẹ̀mọ damage control ṣe ni ní bọ́ńbẹ̀ ọ̀rọ̀ láti wákàtí ìlọ ọ̀rọ̀ ayé tiẹ̀ náà ò ní nítumọ̀ wàá máa tinú problem kan bọ́ sínú problem kan ni but tí ó bá ti jẹ́ òótọ́ ló sọ o gbọ́kàn níṣẹ́ but tí ò bá jẹ́ òótọ́ ò ní ṣe é gbé ẹ ti ń ṣe damage control ti pẹ́ but lórí kéèsì Ìyábọ̀ yìí gbogbo yín máa ṣàgbákò ní kọ̀ọ̀kan ni because ìka ènìyàn níyín oníkèmí lọ́ọ́ máa ya fọ́tò France kì í ṣe welcome to France ìwọ ló jọ lójú because mi ò ṣẹ̀ṣẹ̀ ń lọ lóyìnbó kì í ṣe first time tí màá lọ sí France nìyẹn Lyon ló jẹ́ first time tí mo lọ kò dẹ́ ṣe first time tí màá lọ sí another country mò ń lọ sí America lọ everywhere why tí màá fi wá máa gbé tí màá wá máa show ẹ pé welcome to France ìwọ ló jọ lójú kò ní mìnì lọ́dọ̀ tèmi. kí ló dé ìdí kò jókòó síbi kan tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí pa ẹ̀rọ láti gbé èèyàn bọ̀ why ṣé torí àti jẹ́kẹ́ lè ní fọ́lọ́à àtọ́dún tèmi ti wà lọ́ọ̀láì yìí ẹ má yẹ tàn yín mi ò gbàgbọ́ ní wọ́n fún yàn lówó lọ́ọ̀láì kò sí nǹkan tí bẹ́ẹ̀ fi ṣe ọ̀dọ́ ló ń bọ́ọ̀lù wa yìí ẹ̀wọ̀n kò wá sọ pé o lọ sí France o ò ní kọ́ evidence. sori jẹ́ kí n sọ ọ̀kọ̀ọ̀kan fún MC West o ní ṣé kéèyàn lè ní fọ́lọ́à ìgbà wo ló ṣẹ̀ dórí cyberspace ìgbà mo wo péjì ẹ dáadáa ìgbà wo ló ṣe é ṣe nǹkan tó ń ṣe yìí followers wo ni mo fẹ́ ní orúkọ wo ni mo fẹ́ ní lórí iṣẹ́ Olu Alo tó bá ti jẹ́ torí kí n lè ní followers torí kí n lè ní orúkọ ni mo ṣe nǹkan tí mo ṣe mo máa ṣẹ̀ sí àgbáyé kò tó bá ti jẹ́ bẹ́ẹ̀ tó bá ti jẹ́ òtítọ́ ni mò ń sọ ṣe rí gbogbo yín pátápátá ẹ ṣe ẹ̀sín tó ju ti eléyìí táwọn kan ṣe lọ́wọ́lọ́wọ́ lọ lẹ́yìn náà ọ̀run á wá bẹ̀rẹ̀ sí nà yín lẹ́gba ní kọ̀ọ̀kan ẹ jìyà ẹ bẹ̀rẹ̀ sí ṣìṣe láti wákàtí lọ nǹkan tẹ́ gbé dání yẹn ó di èpè mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run àdàbí tó bá jẹ́ pé Ìyábọ̀ wà lálàáfíà ara àdàbí tó bá jẹ́ pé nǹkan tá à ń sọ nípa Ìyábọ̀ irọ́ ni gbogbo yín lẹ máa jìyà ṣẹ́rí you can do your show you can do content but tó bá ti dé level nǹkan tí ó jẹ́ is a spiritual thing tí ìgbésí ayé èèyàn kan wà hanging be careful what you say be careful how you handle it because kò sí nǹkan tá a ṣe láyé tí ò ní ẹ̀yìn ẹ wá jókòó sínú yàrá ẹ ó wá ń sọ̀sọ̀kúsọ èló ná fún ẹ wá lóò gbowó ó máa jìyà o ò ní bọ́m̀bẹ̀ o àdàbí tó ayé pé nǹkan tó ń sọ lẹ́nu èyí òótọ́ ni. tó torí ẹ̀ lọ ẹ̀yin èèyàn tó wò wọ́n ẹ ṣí níyè náà ẹ ṣí níyè àwọn èèyàn yìí antichrist ni wọ́n mọ sọ fún láti bẹ̀rẹ̀
so wọ yìí ni wọ yìí lọ́mọ Ọlọ́run. Ìgbà tó ń tábí ẹ̀ ó sọ pé ẹ ló mà ẹjọ́ sí Nàìjíríà rẹ ti wá ojú ń jẹ ọmọ Nàìjíríà ẹjọ́ ṣé arábìnrin yẹn tí ọkọ ẹ̀ máa wọ aṣọ funfun yẹn lẹ wá èyí náà gbọ́ àdábí irọ́ ṣé bàbá wò ní Olú Alo nìkan ni wòlíì tó lọ sí France ní tó wọ white ṣé ò nìkan ni wòlíì tó lọ sí France ní tó wọ white now ẹnì yẹn wá sọ fún ẹ pé ẹ máa gbọ́ kan tí Maureen Badejo sọ o jáde mọ̀ ẹ́ pé rọ́pọ̀ ní ọ̀rọ̀ ẹ̀ olo ẹnì yẹn sọ pé ṣe tẹ̀ ń wá yẹn church wa ló ń lọ church kan àjọ ń lọ ẹ wà mẹ́ta dire wáì tí wọ́n. ẹ̀yin ọmọ Ọlọ́run tòótọ́ ẹ̀yin TikTok ẹ ní sùúrù o kí ní TikTok ti tuntun bẹ̀rẹ̀ o ẹ hold on o mi mọ́mọ́ yìí máa yọ kíní ìkúrò ṣáá ṣe rí ibi tó dé yẹn ṣe rí àwọn eléyìí láwọn ọmọ Ọlọ́run ó dẹ̀ sọ bí pé òun mọ Ọlọ́run tí o bá mọ Ọlọ́run lótìtọ́ God will order your step wọ́n ní nǹkan tó bá fi lé Ọlọ́run lọ́wọ́ ó máa ń ṣiṣẹ́ ṣe rí màá tútù sọ fún yín and if that sister wants me to mention her name I have her number fún ẹ̀yin tẹ́ ń gbọ́ mi níwájú tẹ́ ń gbọ́ mi fún ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ jẹ́ á mọ̀ pé èmi mọ̀ mi ò ṣe rí kéèsì yìí àti ìrìn àjò mi lọ sílùú France ó jẹ́ kí ẹ̀rù Ọlọ́run bà mí ìgbàgbọ́ mi nínú Ọlọ́run tún wá pọ̀ sí i bí mo ṣe bẹ̀rẹ̀ mo gba àdúrà àwọn tó bá mi sọ̀rọ̀ wọ́n fún mi ní the right information tẹ́ bá rántí gbogbo show tí mo lọ ti ṣe ẹ rántí ìgbà táwọn ayẹni gíga gbé rọ́dé tán ni ó ti lọ sí Canada ṣé ẹ rántí ara àwọn sẹ́ẹ̀tì wọn yìí ni o ṣé ẹ rántí ìgbà tó gbé rọ́dé tán ni ó ti lọ Canada tán ni ọmọ mẹ́rin nìyá ẹ̀ ní sí Canada ṣé ẹ rántí gbogbo àwọn irọ́ tó ń pàgbà mo rí irọ́ yẹn tó pọ̀ mo bọ́ síta mo ní irọ́ lélẹ̀ fún ìwọ òpònú tó ń sọ̀rọ̀ yìí màá jẹ́ kó yé ẹ pé ẹni tí ò bá mọ Ọlọ́run ló fi Ọlọ́run Elédùmarè ṣeré Ọlọ́run wà ó dẹ̀ gbọ́ àdúrà I prayed before I left my house I did not just go to France I was led mi ò lọ France ṣeréṣeré bí mo ṣe gba àwọn tí mo nígbà mo ra ticket and I went and when I got there bí tí ẹ̀rù Ọlọ́run Elédùmarè bá èmi tí mo dúró yìí because I went there for 5 days mi ì mọ ẹ̀dá àlàyé ń bẹ̀ mi ò mọ ẹ̀dá àlàyé ní Lyon yẹn mo mọ̀yàn sí France o but ìlú yẹn mi ò mọ ẹ̀dá àlàyé ń bẹ̀ Ọlọ́run dẹ̀ rí pé mi ò mọ̀yàn kankan tí mo tiẹ̀ lè pè tí màá pè tátí ẹ̀ fún mi ní clue I'm telling everybody now tí mo bá dẹ̀ ń parọ́ kí Ọlọ́run kó fìyà jẹ mí bọ́ tí mi ò bá ti parọ́ láti wákàtí lọ òkè ọ̀nà mi á là gbogbo nǹkan tí mo bá ti láwọ́lé á máa yọrí sí rere tó jẹ́ pé bó ṣe rí ni mo sọ yìí gbogbo nǹkan tí mo ní kó máa pọ̀ sí bọ̀ tí wáyé pé mo parọ́ ni kí gbogbo ẹ̀ dàrú lójú mi bọ̀ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ṣe rí gbogbo yín pátápátá Ọlọ́run tó tọ́ mi sọ́nà yẹn á dìde nínú ọlá ẹ̀ á fìyà jẹ gbogbo yín tẹ́ ẹ̀ ń sọ̀sọ̀kúsọ ẹ jẹ́ kí n máa sọ fún yín mi ò mọ̀yàn kankan bẹ́ẹ̀ o mo gba àdúrà and I went straight to that country nígbà mo débẹ̀ the only thing tí mo mọ̀ ni pé mo mọ̀ pé ìlú yẹn ló wà mo dẹ̀ gba àwọn information tí mo mọ̀ pé màá mú lọ sáwọn ibi tí mo ti lè wù because mo ti kọ lẹ́tà mo ti ṣe àwọn kọ̀ọ̀kan kí n tó lọ so mo kàn need láti lọ perfect àwọn kọ̀ọ̀kan put face sí àwọn kọ̀ọ̀kan ni mi ò ń ṣòpè náà èèyàn kan ò lè máa sọ pé èèyàn sọnù èèyàn ò lè sọnù lóyìnbó náà ẹ̀yin ará lóyìnbó ẹ̀ ń gbọ́ mi náà bọ́ọ̀lù ọmọ tó wà under 18 mẹ́ta máa ṣe sọnù and gbogbo wa dẹ̀ máa believe pé ó sọnù náà and I can't continue shouting online
kí má mọ̀ díẹ̀ tí mo fi ń sọ̀rọ̀ èèyàn gbọ́dọ̀ wá ìdí òdodo kó dì í mú so that kí wọ́n máa pè mí kí wá sọ̀rọ̀ lẹ́niwẹ̀ kò ní jẹ́ pé lágbájá sọ pé lágbájá sọ pé. Bẹ́ẹ̀mi ṣe dé ìlú yẹn nìyẹn mo dé so tell me I drop my bag ẹ̀mí yẹn ní kí n jáde mo ní jẹ́ rest pé mo sì ní 5 days to spend mi ò já ọkọ̀ nǹkan yẹn tì mí kí n jáde I pick my bag I don't know where I'm going to only because mo kọ lẹ́tà sí only because mo kọ lẹ́tà sí I went to that place straight when I got there they've closed wọ́n ní kí n wá lọ́la. Bí mo ṣe wá dé train station níwájú ẹ̀ Ọlọ́run Àlàyé that sister mo ní nọ́mbà ẹ̀ mi ò kàn fẹ́ ó láwọn nǹkan tí mi ò fẹ́ play tásìkò bá tó èmi ò ní jáde kí n máa parọ́ mo ti kọjá at my 50 something lórí kíni gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún ọmọ Àlàyé láyé tó ń ṣe fún ènìyàn láyé lọ́lọ́run Elédùmarè ti ṣe fún mi so mi ò ní ìdá àti parọ́ kò sí nǹkan tọ́lọ́run ṣe fún ẹgbẹ́ mi tí Ọlọ́run ò tí ì ṣe fún mi so kí ni fẹ́ máa parọ́ fún torí kí ni mo fẹ́ ra train ticket you know I don't know how to buy it even in the UK mi ò ń wọ train so and you know when you get to another country is another thing entirely mi ò dẹ̀ tún gbédè French náà ń sọ ń bẹ̀ tó bá báyàn márùn sọ̀rọ̀ bóyá èèyàn kan ló gbọ́ English nínú wọn torí pé mo rí sister yẹn pé dúdú most of the dúdú tó bá sọ̀rọ̀ bí bá máa sọ English wọn French náà máa fi dá mi lóhùn bí mo ṣe wá lọ bá mo ní are you a Nigerian ó bá ní yes bí ó wá dàbí pé ará ilé wáyà I was so happy because àwọn èèyàn tí mo rí before her dúdú ni wọ́n bọ̀ wọ́n gbọ́ French ni wọ́n ń sọ. To my greatest surprise mo wá ní mo fẹ́ ra ticket lọ sí wọ́n wá sọ fún mi pé ibẹ̀ yẹn ní train station tí mo wà yẹn ni màá wọ̀ lọ sí the next one mi tẹ gbogbo uber mo wọ̀ the first place mo ti lọ fẹ́ wọ train because that particular place wọ́n ní mo ti máa rí dúdú ibẹ̀ next train station yẹn bí mo ṣe mo wá ní okay mo ní ọmọ Nàìjíríà ní bá ní mo ní where are you from in Nigeria Yorùbá wá ní rárá àwọn kì í ṣe Yorùbá pa from Benue mo wá ní ó ní you are new mo ní I even came back mo ní I got into this town today mo wá ní ṣé mo gbé bí ni mo ní no pé mo wá fún nǹkan pé bọ̀ kó don't bother pé nǹkan tí mo wá fún pé mi ò ṣọ́ọ̀bù ó lè mọ́ mo ní I'm actually looking for someone níta ni mo ń look for bí mo ṣe wá sọ ó ní the man that we used to that white garment church mo ní kò ń ṣe white garment church ó ní it's not like white garment like that ó ní he used to wear white mo bá kọ́ dákẹ́ ó ní she has 3 boys níwájú Ọlọ́run tá à ń pè jẹ́rìí irọ́ ó ní she has 3 boys ẹni tó bá mọ Leon á mọ̀ pé woman yìí ó lọ mínísítà ní redeem fọ́tò tó wà lẹ́yìn mi ní redeem ló ti kọrin yìí fọ́tò ìyàwó Olu Alo yìí tó wọ pink yìí church yẹn ibẹ̀ ló ti ń kọrin ìyàwó Olu Alo ló wà ní ẹ̀yin tẹ́ wà ní TikTok ẹ rí picture kan lẹ́yìn mi sìn ṣe ti rí obìnrin tó wà bí ẹjẹ́ ìbá yín gbé wá máa gbé jáde ń sìn. Redeem kan wà ní Leon obìnrin ni pásítọ̀ ẹ̀yin tẹ́ ẹ wà ní Leon ó máa yé yín sìn. Redeem tí ó ń lọ yìí obìnrin ni pásítọ̀ Redeem yẹn. Mo kàn rẹ́rìn báyìí ni mo ní mo wá wà cold mo ní ìwọ Ọlọ́run ẹ̀rù Ọlọ́run má bà mí. You can't see, I will show you now.
Ìyábọ̀ lélẹ̀ ṣe sí rí ìyàwó Olu Alo lélẹ̀ yìí o ibi tó ti ń kọrin tó ti ń mínísítà lélẹ̀ ṣe sí rí ẹ̀yin tẹ́ fẹ́ rí kí lè gbélẹ̀. Mo wá rẹ́rìn mo pé ha and I won't say more than that. The remaining one is history. The remaining one is history. Bí mi ò ṣe dààmú ní ìlú yẹn nìyẹn. The next person I will go to, he look after me like ìyàwó ẹ̀ àtúnṣe oúnjẹ fún mi. Cherry Ọlọ́run ló ń tẹ́lẹ̀ dé èèyàn. Wọ́n ṣe pé mi lọ sọ́dọ̀ ilé tó jẹ́ brọ́dà mi gọ́gọ́gọ́ yìí báwọn Yorùbá Yorùbá mọ̀ ilé ẹni tó gbọ́ Yorùbá nìyẹn. Tó wọ́n look after mi. Ojoojúmọ́ ló ń gbóúnjẹ wá fún mi nínú hòtẹ́ẹ̀lì mi. So kí ni mo fẹ́ máa parọ́ fún? Mo jókòó báyìí mo kọ̀ pé Ọlọ́run ṣé bọ́ ẹ ṣe dù tó lélẹ̀ mi ò dààmú. Mi ò dààmú. And the second day nígbà tí mo lọ sọ́gbà ọlọ́pàá lélẹ̀ because mo rí pé òpònú ni wèrè tí ó pe rẹ̀ ní mi mọ orúkọ tó ń jẹ́ o kò kúrò Nàìjíríà bọ̀ ó fẹ́ mọ nǹkan tó ń dún nínú rédíò ó rán mi iṣẹ́ so màá fi hàn yín ẹ wo bí ẹ wo bí ẹni tó bá mọ Leon dáadáa ṣe tí bó ṣe ń kọ pòlìsì bí police kìíní police station wọn lélẹ́yìí o this is their ẹni tó bá mọ Leon dáadáa iwájú police station wọn lélẹ́yìí iwájú national the biggest at least bí o bá mọ̀ Olu Alo mọ bí tí ìwọ ọ̀pọ̀ pònú ni ẹ pé ó wà pọ̀ kúrò lónú oko fẹ̀ rí ẹni tí mo sọ yóò kúrò lọ́sùn state rí bọ̀ Olu Alo ó mọ bí wọ́n bá mọ̀ lọ́mú bá Olu Alo mọ̀ ó mọ bí tí mo wà yìí eléyìí jọ yàrá ẹ eléyìí jọ Ifẹ̀ ibi tó wà bí eléyìí jọ ṣé bí ẹjọ́ ẹ̀yìn èèyàn mi ṣé bí UK ṣe ń kọ police wọn lélẹ́yìí ṣé UK ló ń kọ police like this. ẹ̀yin tẹ́ wà ní French speaking country ṣé bíbá yóò jọ àdúgbò yín ṣé bí yóò jọ ṣé bí wọ́n ṣe ń kọ. You are in France. I am in France. Peculiar talker. Jọ. Ṣé bí wọ́n ṣe ń kọ police station yìí lélẹ̀ ìjọba mi dá mi lóhùn? Ṣé lè jọ UK? Peculiar talker, you say you are in France. Ẹ jọ ṣé eléyìí jọ UK? Ẹ má bò mí o, ẹ má bò mí láṣìírí o. It is France. God bless you. God bless you. Wọ́n ní mo lọ France but this is France. Ẹ ṣé o. Na beside each other una. That France, I know this place in Lyon. Thank you. You see, that place is their main police station. They call it National. So, ẹ jẹ́ àmà gbọ́dọ̀. Church wa lónìí náà church kẹwàá jẹ́ ń lọ ẹ wà ní tàdíré wáì tí wọ́n lè mú ẹ ní church yẹn kó wá ní yẹpa church tí Ìyábọ̀ Òbí lọ ní France ló wà yìí o ibẹ̀ ló wà yìí o kìnìkan ó rí yẹn ṣe ó wá tí wọ́n fún wa ní ọ̀rọ̀ ẹnu èyí tẹ̀ ń wò wá tẹ̀ fọ́lọ́ wa onírọ́ oníjìbìtì. God bless you ẹ mọ̀ pé mi ò mọ bọ́ police mama t police national God bless you àwọn ará France ló ń sọ yìí o mo dẹ̀ lọ sí ṣẹ́ni mo lọ arena mo lọ sí
ganda kíní yìí náà mo lọ ibi méjì mo lọ. player antichrist fún àwọn méjèèjì tí mo sọ yìí àti Rotimi àríkòbókòbó àti gọ́fàdàrọ̀ wọn àti gbogbo àwọn tó kóra wọn sí fàájà movement àti Maureen Badejo they are all antichrist. Àwọn tí ewu ìgbà kẹ́yìn ti gbé lọ ni wọ́n. Yes. Àwọn tí ewu ìgbà kẹ́yìn gbé lọ ẹjẹ́ tí wọ́n sọ̀kan fún lẹ́nu gbogbo tí Maureen Badejo sọ pátá ohun àti Prophet Ṣẹ́gun Adébáyọ̀ tó kú òkúrọ̀ ẹ̀ ni. Prophet Adébáyọ̀ fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ mẹ́sẹ̀jì fún wa Nàìjíríà tí ò rí bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n sọ pé Olúwa sọ fún yín pé bàbá wòlíì Olu Alo ìyàwó Olúwa ló sọ fún yín bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ni Tinubu ò ní wọlé fún president. Òpònú ni màá máa pè é because kò sí orúkọ méjì tó lè jẹ́ ju òpònú lọ. Ó ní èmi àti Prophet Ṣẹ́gun ó ní a plan ẹ̀ tí ó bá ti jẹ́ pé mo pe Prophet Ṣẹ́gun lẹ́yìn àbí èmi Maureen mo ní nọ́mbà Prophet Ṣẹ́gun tí mò ń pe Prophet Ṣẹ́gun lójoojúmọ́ tí ń ṣe ìgbà àkọ́kọ́ in my entire life ni tí Prophet Ṣẹ́gun máa bá mi sọ̀rọ̀ ò ní oríire ṣe mọ́ tó bá pín oríire orí burúkú ló máa ní o. Ẹ̀yin èèyàn mi ò bá Prophet Ṣẹ́gun sọ̀rọ̀ rí ọjọ́ yẹn mo kàn wà ní and he just called me. I don't even know how he got my number. Later I know how he got my number. You all know I'm very close to Asabe TV. Asabe mo mọ̀ Asabe mo mọ̀ pé Asabe máa interview Prophet Ṣẹ́gun. Mi ò bá Prophet Ṣẹ́gun sọ̀rọ̀ rí o first time ni màá bá Prophet Ṣẹ́gun sọ̀rọ̀ nìyẹn. Sórí kí lorúkọ ẹ òpònú yìí mo ò ní ìdàtí lọ bá èèyàn kan di kúùkù kan mọ́ anybody láti ṣe kí ni mo fẹ́ gain. O mọ̀ pé ọjọ́ tí ènìyàn bá dẹ́kun àti ba ènìyàn ọmọlàkejì ẹgbẹ́ ẹ̀ jẹ́ ẹ mọ̀ pé ìgbà yẹn lọ́lọ́ ẹ̀ ìka tó bá ẹni náà ká báyìí kí ló jẹ́ tiẹ̀ tó bá nà kọ́ akọ́sọ́mọlàkejì ẹ mẹ́rin tó kù máa jẹ́ tiẹ̀ náà. O mọ̀ pé ọjọ́ tí mo bá ti jókòó tó ní o jókòó àti bàyàn jẹ́ o mọ̀ pé ọjọ́ ìlọ́jọ́ máa bà ẹ́ jẹ́ kan lẹ̀ ni. So kí ni mo fẹ́ gain láti jókòó kí máa bolú alọ́ jẹ́ mo ìdí èrè o tí mo ní wọ́n ti brainwash àwọn èèyàn religion ti bà àtàyé àwọn míì jẹ́ because irú àwọn ẹranko bíi bọ̀bọ̀ yìí ó ń pe àwọn kan ní antichrist ìwọ́dẹ̀ jókòó dẹ̀ ń pa irọ́ o kúrò nínú yàrá ilé ẹ o this is ẹni tí ò kúrò nínú Ifẹ̀ kò dé airport rí o. O wá ń sọ̀sọ̀kúsọ àní mo challenge Olu Alo ìwọ kọ́ ni mo bá Olu Alo ṣe bọ́ọ̀tà kọ́ ni mo ń parọ́ Olu Alo ṣe bọ́ọ̀tà kọ́ ni mi ò lọ France at least gbogbo èèyàn ò bá mọ̀ tí gbogbo èèyàn ò bá mọ̀ wọ́n ní èèyàn méjì ò kì í pàdánù rọ́ ẹni tí ó ń pa wọ́n ní ẹni tó ń pa ó mọ̀ ẹni tó ń pa fún tí ò bá mọ̀ bọ́ ẹni tó ń pa gbogbo mọ̀. So ìwọ yẹn ni ọmọ Ọlọ́run èmi antichrist. Wọ́n ní those who know their God wọ́n náà máa ṣe exploit fún àwọn mo ti sọ àwọn 2 things nínú ìrìn àjò woman yìí ó di mẹ́ta mi àti Prophet Ṣẹ́gun sọ̀rọ̀ rí. He called gba mo tẹ̀ ti gbé lọ wọ́n bá ní ṣe nínú conversation ni ó béèrè do you know me mo ní mo mọ̀ yín through Asabe lórí page Asabe mi ò bá wọn sọ̀rọ̀ rí. I don't need to join hand with anybody mi ò ní join anybody láyé tèmi pé màá máa báyàn kọ́kọ́ ọ̀pọ̀ pé kọ́ lè gbéyàn kan wálẹ̀ ẹ máa ń gọra yín ni o ṣe ní àwọn kan tẹ́ ẹ rò pé tó jọ fíìmù lójú yín reality ní sọmọ nù gbogbo abiyamọ ayé tó ń wò mí
àwọn ọmọ wa ò ní korú àgbákò irú eléyìí tí àgbákò ní eléyìí tí Ìyábọ̀ kò nǹkan tí Ìyábọ̀ ń là kọjá lọ́wọ́lọ́wọ́ yìí ta ló gbàdúrà kó fowó ẹ̀rọ ọmọ lọ yunifásitì ta ni ò fẹ́ jèrè ọmọ ẹ̀ ta ló bímọ ta ló gbà kó fi ògo ìdílé òun ṣàfàlà Ọlọ́run á ṣí yín lójú ẹ̀mí ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ti ẹ̀mí kì í ṣe nípa tara o àwọn eléyìí wọ́n wá ní ìmọ̀ye owó tó ń fún ẹ bọ́wọ́ èèyàn máa fi wo àìsàn ni owó tó bá gbà lórí iṣẹ́ yìí ó máa fi wo àìsàn ni ò ní rí nǹkan gidi fi ṣe because gbogbo nǹkan tó ń sọ orí irọ́ ló dúró lé ó dẹ̀ tún ń ṣì ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀nà. bí ọ̀tá Tinubu máa kú ká tó dìbò Tinubu ló ti blọọ̀f second term yìí o ẹ̀yin tẹ́tọ́ fún South Africa ló máa gba kọ́ọ̀pù nígbà tá a bá bọ̀ láàsì South Africa gba kọ́ọ̀pù o ẹ̀yin tẹ́tọ́ Nàìjíríà ò ní dé fáínà Nàìjíríà dé fáínà o ẹ̀yin náà lè máa sọ pé Olúwa sọ fún yín pé òun ò ní Olu Alo ìlara ló bá yín sà àtẹ̀yìn àti Maureen Badejo tẹ́ gbéṣẹ́ fúnra yín ìlara àti ìwà ìṣubú ẹni ló wà nù yín èmi MC Wise máa gé ẹ̀gbọ̀n bẹ́ẹ̀ ẹni tí mo gbójúlé kì í dójú tì mí. ó ti dójú tì already because o máa ṣẹ̀ sígbẹ̀ ẹni tí èmi gbójúlé. MC Wise sórí ẹni tó gbójúlé yẹn ó máa lù ẹ́ pa ẹni tó gbójúlé yẹn ó máa ṣe ẹ̀sín because irọ́ ló ń pa Ọlọ́run òkú ló ń sìn nǹkan tó bá jọ Ọlọ́run òdodo ni á bá ẹ̀ sọ̀rọ̀ á jẹ́ kó ní máa ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ èmi ò mọ Professor Ṣẹ́gun lè ríran anything o ṣé mo ti wá bá yín mo ti ríran rí ni bí mo sọ fún yín pé mò ń ríran ni ẹ̀yin ọmọ Nàìjíríà ṣé mo ti bá yín sọ pé mò ń ríran ni mi ò ríran mi ò ní ìdá àti ríran ibi èmi tí mi ò ríran I will prophesy a thing on this cyberspace mélòó ló ti ṣe kò ní ìdí awòràwọ̀ bí ẹni ṣe kíní kan mi ò ní ìdá àti ríran bọ́ Ọlọ́run tí wọ́n ń sìn òkú lọ́lọ́run tó ń sìn because o máa ṣe ẹ̀sìn o máa jìyà owó tó o bá gbà lórí iṣẹ́ Ìyábọ̀ yóò máa fi wo àìsàn ni ó máa fi wo àìsàn ni mi ò jí sọ gbogbo owó tó bá pa lórí iṣẹ́ yìí ó máa fi wo àìsàn ni lórúkọ Jésù ṣọpọ́ o ti ń ṣiṣẹ́ o ti ń ṣe damage control eléyìí máa damage ògo ayé tiẹ̀ because o jókòó o ti ń parọ́ o ti ń ṣe yánmayànmá pẹ̀lú èèyàn go and mark today's date down mi ò jí sọ o ayé ẹ ti bẹ̀rẹ̀ sí pinyìnkìn láti wákàtí lọ òfò tó ń ṣì yẹn òfò ti bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ ẹ́ wá tó bá ti jẹ́ lórí òtítọ́ sórí damage control tó ṣe tó bá jẹ́ lórí òtítọ́ ni wàá rí bá ti ṣe wàá rọ́nà gbogbo àbọ̀ tó ò bá jẹ́ bẹ́ẹ̀ ọ̀nà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí dàrú láti wákàtí lọ eku ò ní ké bí eku mọ́ fún ẹ láyé ẹyẹ ò dẹ̀ ní ké bí ẹyẹ mọ́ tó bá jẹ́ pé Ìyábọ̀ wà lálàáfíà tó enjoy bó ṣe sọ wàá máa enjoy ẹ̀yin olórí burúkú àwọn ẹ̀yin ọmọ òfò wọ̀nyí just ẹ̀rù gbogbo èèyàn ló ń jókòó sórí íńtánẹ́ẹ̀tì torí pé ó fẹ́ jẹun. ever disappoint mi gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣàgbára tó tẹ̀ ṣoògùn tó gbogbo ẹ̀ là ń rí gbogbo ẹ̀ ní àmì ẹ̀ ṣó. ta ló ń ṣoògùn. síbẹ̀síbẹ̀ náà Olúwa wà pẹ̀lú mi. Olúwa èṣù ló wà pẹ̀lú ẹ wèrè oṣù ló ta ló ń ṣoògùn àwọn wo ló ń ṣoògùn sí ẹ ṣé damage control tó ń ṣe yìí abẹ́ ẹ̀gbọ́n wọn tó ń sọ ló ń ṣoògùn ẹ̀gbọ́n wọn tí wèrè ń sọ ni ta ló ń ṣoògùn. lágbára Ọlọ́run gbogbo ẹni tó ń support Olu Alo lórí ìrìn àjò yìí nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ máa ṣẹlẹ̀ sí wọn tọmọtọmọ títí dé ìran kẹwàá. níta gbogbo wa ẹ bá wa bí Maureen léèrè pé kó fún wa ní proof France ló lọ́lọ́tọ́ tí kì í bá ṣe kó parọ́ tí kì í bá ṣe kó kúrọ́ fún wa kò wá sọ pé ebi tó ló lọ òní ẹ chọ́ọ̀chì kan ló wà chọ́ọ̀chì yẹn ṣe
ṣe dé ni ṣé wọ́n ń débẹ̀ ni. wèrè ni ẹ ṣé mo sọ fún ẹ pé church ìyàwó Olu Alo wà ní ẹ̀yin tẹ́ ẹ wò mí ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wo fídíò ṣé mo sọ pé ìyàwó Olu Alo wà ní church ni. Anyway mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ ni àwọn mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bí orí ẹ bí ọpọlọ ò ṣe sí lórí ẹ̀ rárá bọ́ kò dùn mí kò rí Tari is a bushman ìlú òyìnbó kò wọ́n lọ rí nínú ilé ẹ̀ so kò lè yé bó ṣe wà yẹn kò dé airport rí Dubai gan kò lọ. ṣé wọn kì í débẹ̀ orí ọmọ Musat tí ọ̀gá bá fẹ́ ṣe interview orí ọmọ máa débẹ̀ ó máa ṣe fídíò bẹ́ẹ̀ akíkẹ́ mẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ rẹ̀ ìyá alájẹ court mọ́mí ẹ̀ ṣe God bless you ìyá ẹ̀ celebrate lọ́jọ́ birthday mi gan láti Amẹ́ríkà wọ́n dẹ̀ post picture àwọn èèyàn pè mí gbà ìyá alájẹ ní ká máa kí ọ ìyá alájẹ ní ká máa kí ọ ẹ ṣé mo dúpẹ́ o abiyamọ nìyá yìí ẹ ní ṣubú ìyá alájẹ ikú ò ní pa ìlágbá lọ́wọ́ gbogbo ọmọ yá jèrè láyé Àdàbà TV ó náà celebrate ló post ó kó mo wá jókòó mo wá kàkà Àdàbà TV kọ́mí wọn lọ ṣé mi náà làwọn èèyàn kan ló ń kàn báyìí lórí ẹ̀. èmi ò mọ àwọn omi tí wèrè ti dé o. It's not about money. sórí. now ẹ bá mi bí Maureen Badejo léèrè kó fún wa ní proof tí kì í bá ṣe nǹkan tí bàbá Adébáyọ̀ sọ fún ló ń sọ bàbá Adébáyọ̀ ẹ̀kọ́ gbàgbé nígbà tó lọ́wọ́ tí Olu Alo jáde ó ti wá pa yín rí ṣùgbọ́n tó ní kọ́lọ́run wá gbé overthrow yín there is chance for overthrow ọlọ́run wá. ẹ̀yin èèyàn ó ní kó béèrè lọ́wọ́ mi pé nǹkan tí Prophet Adébáyọ̀ sọ fún mi òun ni mò ń sọ ọkọ tó sọ nìyẹn o ṣé Prophet Adébáyọ̀ ló bẹ̀rẹ̀ kéèsì ìyàwó Olu Alo ní ẹ̀yin èèyàn mi Rotimi Daniel ló bẹ̀rẹ̀ kéèsì ìyàwó Olu Alo lórí cyberspace yìí àní ẹ gbọ́ lẹ́nu ìyá ìyàwó wèrè yìí ló lọ interview ìyá odis wèrè nígbà tí ìyá sunkún tó ní wọ́n lo ọmọ òun o òun ló gbé jáde o ó dẹ̀ ní Prophet Adébáyọ̀ sọ fún èmi lèmi sọ ṣé Prophet Adébáyọ̀ tẹ̀lé mi lọ sí France ni. wọ́n ní àwọn ń wá Ìyábọ̀ ẹni bá ní ìdí fọ́tò Ìyábọ̀ àti fídíò Ìyábọ̀ kó re France kó lọ gbà lọ́wọ́ ẹ̀. Case Ìyábọ̀ is a spiritual case kò ń ṣe gbogbo aṣọ náà máa ń sá lóòrùn. ẹni tí ó bá fi pé eléyìí tí mo ṣe yẹn is not a good eléyìí tí mo ṣe yẹn kò tẹ́ òun lọ́rùn o ẹjọ́ ẹ bá wa lọ sí France kẹ́ lọ ṣe ọ̀rọ̀ eléyìí tó dájú tèmi lọ kẹ́ wá gbé fọ́tò ẹ̀ jáde fún gbogbo wa. kẹ́ wá gbé fọ́tò ẹ̀ jáde fún gbogbo ènìyàn èmi àti prof mi lè rẹ́rìn o mo kàn fẹ́ kẹ́ gbọ́ ni pé ẹni tí ò kọjá airport tó dé airport lẹ́kọ̀ọ́ ó ń sọ̀rọ̀ France ó ní mi ò lọ France mò ń parọ́ ni nǹkan tí Prophet Adébáyọ̀ sọ fẹ́mi lèmi sọ mo dẹ̀ dúpẹ́ pé mi ò wá sórí bíbá yìí mi ò wá jókòó sọ fún yín pé nǹkan báyìí ni Prophet Adébáyọ̀ sọ fún mi mo play ẹ̀ torí ilé tí mo fi yàtọ̀ sí ẹ̀yìn wèrè yìí nìyẹn because immediately Prophet Adébáyọ̀ ti already sọ pé òun sọ fún Maureen àwọn èèyàn dẹ̀ ń pè mí wọ́n dẹ̀ ń pè mí mo dẹ̀ play ẹ̀ and that was the first time tí mo bá Prophet Adébáyọ̀ sọ̀rọ̀ mi bá wọn sọ̀rọ̀ rí mo ní ìdá àti ṣẹ̀yẹ̀ mi ní ìdá ṣẹ̀ṣẹ̀ lọ jókòó lọ bá anybody di nǹkan kan Olu Alo ò ṣẹ̀ ní and besides ibi tẹ́ èèyàn ti ní ẹ̀mí sí Ọlọ́run nìyẹn kò tí ì sí bàbá ńlá èèyàn kan tí wọ́n bí nínú obìnrin tó lè gbé èèyàn tí Ọlọ́run fi àmì òróró Ọlọ́run wálẹ̀ or láti ṣe anything fún ẹni àmì òróró Ọlọ́run. So you see all those wọ́n fẹ́ gbé èèyàn kan wálẹ̀ wọ́n ò fẹ́ gbé èèyàn kan wálẹ̀ kí lè èèyàn yẹn ṣe so ẹ máa gbọ́ lọ. ilé tó wà lẹ́yìn ó wá gbé wá síwájú yín ó gbé bàbá ẹsẹ̀ káyà tẹ̀mọ̀ lánàá ó
ó fi ṣe general evangelist lẹ́yìn lórí ẹ wá ṣe lára bàbá tí ò yẹ kó rí bẹ́ẹ̀ tí ò yẹ kó rí bẹ́ẹ̀ ẹni kí Maureen Badejo if it is true you go to that France ẹni kó fún wa ní proof tó bá lóòótọ́ ṣe é lọ ní náà ó tẹ̀sí kọ́sẹ̀ lọ ní torí nǹkan tó lọ ṣe gan ó rí proof fún náà. bọ̀ ṣé ó forí ti ẹrun ó forí ti ẹ orí ẹ owó lẹ́sẹ̀ ní wèrè wáyé tèmi máa fi fún wọn ní proof ta ni wọ́ ó rán mi iṣẹ́ ni kí ló dé tí wọ́n tẹ́kọ̀ létí náà tó bá easy if easy run am now MC White àbí kí ló pè é if easy ra tíkẹ́ẹ̀tì ibi tó wà yẹn wá lọ́la. If it's easy jọ̀ọ́ ra tíkẹ́ẹ̀tì kó wá sí France lọ́la France la pé ó ní nǹkan tí mo lọ mo ṣe kí n wájú ó rán mi iṣẹ́ ni. I am not answerable to any one of you. What I'm supposed to bring out at any particular time ni màá mú out. Ìyálà ìyá yín bàbá ńlá bàbá yín kò lè force mi kí n sọ nǹkan tí mi ò bá fẹ́ sọ tí àsìkò bá ti tó láti ṣàwọn kankan mi ò ní ṣe so ẹ kàn máa pariwo ẹ máa fàṣẹ jálẹ̀ ẹ máa sùn kúkú ni mi ò rán yín. òyìnbó ni ẹ ó wà ní church kan wà tó mú wa ní church yẹn. mi ò ever sọ fún yín kó wà ní church. o rí yẹn ṣe o o rí yẹn ṣe ṣé o rí yẹn ṣe náà o wá sọ pé lọ sí France òde France pàdé ẹnìkan lójú ọ̀nà gbàgbé pàdé ẹ̀ ló wá ní ṣé ìyàwó bá sọ̀kalẹ̀ gbá tó wá wáìtì Maureen Badejo onírọ́ ni yín. olùmọ̀ye pa onírọ́ ni mí. òkè ó lọ fún France ó lọ ṣèwádìí ó rí fídíò Ìyábọ̀ Òbí ṣe ń bẹ̀ ó rí fídíò Welcome to France ṣe ó rí píktọ̀ yà ń bẹ̀ ó wá ní wọ́n fọ́ ní fallacy words. ẹ̀yin tẹ̀ ń wù wẹ̀yin tẹ̀ wà lọ́nà ẹ̀ ṣí níyè ẹbí ewu ìgbà kẹyìn tó bẹ́ẹ̀ fi kó ìwọ̀nù àpáàdì ó nà àwọn arábìnrin àti Rotimi dáná ẹ̀yìn náà ẹ sí níyè ìgbà máa lọ sí tábìlì lẹ́kìtì tí wọ́n gba àwọn ọba méjì lẹ́kìtì mẹ́tọ̀ gẹ́gẹ́ adéyàmẹ̀fẹ́ adébí àṣẹ tábìlì aṣọ fídíò wáyé tí Maureen Badejo lè ṣe fídíò ọgbà tó lórí tábìlì àti ibi tó ní Ìyábọ̀ Òbí wà ní France kò sí kankan tó sì Ìyábọ̀ Òbí wọ́n parọ́ fún wa ni. kò sí kankan tó ṣe ó parọ́ fún wa ni. ṣe rí bí ò ṣe sí ìkọ̀kọ̀ tó ṣe yẹn bẹ́ẹ̀ ni ayé ọmọ ẹ̀ ayé aya ẹ̀ ayé ìyá ẹ̀ àti gbogbo ìrandíran títí dèrò kẹwàá nǹkan tó ṣe Ìyábọ̀ máa ṣe wọ́n ìrìn àjò tí Ìyábọ̀ rìn láti day one tó ti fẹ́ Olu Alo dé ibi tá a wà yóò máa ṣiṣẹ́ gbogbo ìrandíran ẹ̀. ẹ wá bọ́ta wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Àdàbà TV wọ́n sọ̀rọ̀ sí MC White báyìí tẹ̀lé Rotimi dáná iṣẹ́ ìyé wa ju ara lọ èmi ò kì í ṣe blọ́gà tó máa pariwo mi ẹni tí bàtí níṣẹ́ lọ́wọ́ wọlé fíkà ẹ̀ fún yín èmi ò ní stress inú ẹ̀ o tún wà níwájú mi pọ̀ èmi ò kì í ṣe tó fún lówó oṣù mo ń fún yàn lówó oṣù wọ́n fún ọ sálárì ibi tó ti ṣiṣẹ́ ni èmi sọ sálárì àwọn èèyàn. ṣe rí idiot tó ń sọ̀rọ̀ yìí àgbá empty barrel àgbá òfìfo ni gbogbo ìgbésí ayé ẹ mo tún sọ gbogbo nǹkan tó fi ṣe iléeṣẹ́ everything èló ni ìwọ lòun fún yàn lówó oṣù àwọn wèrè ilé báyìí àwọn white foundation wọ́n máa wọlé báyìí. so ó fi style tọrọ owó nìyẹn ó fi style tọrọ owó. à ń ṣèwádìí lórí fake Maureen Badejo àti Rotimi dáná they are player they are liars. ẹni bí mo sọ bẹ́ẹ̀ tí white mo sọ bẹ́ẹ̀. ṣé o pé player liars ni wá gbé tiẹ̀ jáde mo challenge ẹ gbé tiẹ̀ jáde gbé original jáde ṣebí wọ́n ló gbé fọ́tò jáde ló ní pé Ìyábọ̀ máa ṣe birthday ní July date of birth Ìyábọ̀ kì í ṣe July rárá mo dúró pé màá rí birthday wọ́n máa post birthday máa rí ṣé ìwọ onírọ́
ìwọ máa ń tú irọ́ tàbí èlùbọ́ ni ṣe mọ̀ pé player lèmi àti Rotimi Daniel orí pé báyé play tí Olu Alo ń sá kàbàkàbà ń sọ orí báyé play ẹ̀ orí báyé play nínú èmi àti ìwọ ẹni tó ń parọ́ àtẹni tó ń sòótọ́ kékeré ló kù ṣé wọ́n pẹ́ mi àti Rotimi Daniel player ni wàá ń parọ́ ni. ọ̀rọ̀ nípa obìnrin tí Rotimi Daniel lọ́wọ́ sọ́dọ̀ ìyàwó Olu Alo ẹ̀yin náà wò báyìí ó àṣírí tí mo ti tú oníṣẹ́ wàá tú àtọ́bìnrin yẹn náà àti Rotimi Daniel onílọ́lọ́ àwọn méjèèjì náà obìnrin tó lọ wọ́n ọ̀dọ́ yẹn ó pèrè ní ẹ̀gbọ́n Ìyábọ̀ Òbí tí wọ́n dẹ̀ tán ohun tí Rotimi Daniel ní kó ṣe ló ń ṣe náà Rotimi Daniel ní kó máa bí àwọn tí wọ́n ṣe prógámù nípa fàìtọ́ ṣe prógámù nípa bàbá wòlé Olu Alo á ní kó máa pèsèǹtà rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n fún Ìyábọ̀ Òbí àṣírí òtí mi síbẹ̀ tó àṣírí ni. O ní àṣírí kankan ọ̀pọ̀nú yìí o ní àṣírí kankan lọ́wọ́ fi sórí ilẹ̀ mo challenge ẹ tó bá ẹni láṣírí òun halẹ̀ o láṣírí kankan lọ́wọ́ onírọ́ ni ẹ ìwọ gangan náà pè ní irọ́. gbogbo ẹ̀ ni mo mọ̀ tó ògbórúkọ tó pè ní anti-wise the wise man. ẹ̀wẹ̀ tó kúrò ẹ̀ ní wise man. ẹ̀mí mímọ́ ń bá sọ̀rọ̀ ẹ̀mí mímọ́ ló wá tú ilé àṣírí fún mi náà. ẹ̀mí mímọ́ ló ń bá sọ̀rọ̀. Olúwa ta lágbájá ni màá béèrè lọ́wọ́ ẹ̀ Olúwa tálẹ́ ni. àwọn tó lọ́wọ́ létè mi tọ́pẹ́ ní àná ní ìwà yẹn rí bẹ́ẹ̀ ṣùgbọ́n lẹ́nu náà ẹ̀rí sàkámàjẹ ẹ̀rí damage control ẹgbẹ́ ọ̀kan tó sọ ó ní ẹ̀mí mímọ́ ló ń sọ̀rọ̀ fóun ẹni tí ẹni tó wise gan tó jẹ́ pé ẹ̀mí mímọ́ ló ń bá sọ̀rọ̀ kò dẹ̀ mọ̀ ẹ̀mí mímọ́ ń bá sọ̀rọ̀ ẹ̀mí mímọ́ yìí dẹ̀ sọ fún pé mi ò lọ France o ẹni tí ẹ̀mí mímọ́ ń bá sọ̀rọ̀ ẹ̀mí mímọ́ yìí dẹ̀ sọ fún pé mi ò lọ France. ṣe rí ẹ̀yin èèyàn mi. fọlọ tó tèmi tó kọ́kọ́ láwọlé ó ti jìnnà sí Ọlọ́run ó ti ní bẹ̀rẹ̀ Ọlọ́run. ṣètìrí àwọn ẹtìrí promoting ẹtìrí marketing strategy ó ní Tèmítọ́pẹ́ yẹn ti dìránṣẹ́ Ọlọ́run. ẹni pé ọ̀bọ yìí wise is a wise man indeed ẹni pé bó lọ́pọlọ. mo kàn my people ṣe rí mo fẹ́ kí gbogbo wa pátápátá normally àwọn tó mọ̀ mí dáadáa mọ̀ pé mi ò kì í dá blogger lò kò sí wọn tó sọ mi nídà irú òpònú yìí sì mi ò nídà lóhùn. But my problem tonight is tí mi ò bá dá lóhùn etí tó gbọ́ àlọ́ because ó ń claim pé because nígbà tí mo rí title page yẹn wọ́n ní ẹni pé most of them they have wọ́n kò gbé wrong title ìmí à ní Ìyábọ̀ ti sọ̀rọ̀ sókè o Ìyábọ̀ ti ṣe lé kí ló dé tẹ̀ ń pa àwọn irọ́ bó ṣe sẹ́ǹdẹ̀ sí mi mo ní mi ò dáyàn lóhùn o because mi ò ń fẹ́ kéèyàn kan distract mi but immediately tí mo rí ẹranko yìí mo ní máa wo ọ̀dẹ̀ yìí ẹni tí ò kúrò nu yàrá ilé ẹ̀ tó tan ring light ẹ tó kàn ń sọ̀rọ̀ àti èmi tí mo take time tí mo travel for like 5 days tí mo lọ ṣe ìwádìí tí gbogbo èèyàn bá mọ̀ pé gbogbo èèyàn bá mọ̀ pé òtítọ́ ni mò ń sọ èèyàn kan mọ̀ pé òótọ́ ni mò ń sọ Olu Alo fún ara ẹ̀ mọ̀ pé nǹkan tí mò ń sọ òtítọ́ ni. Olu Alo fún ara ẹ̀ ó mọ̀ pé òótọ́ ni mò ń sọ mo tún sọ mo wá challenge Olu Alo
because ní the last video audio tó ṣe síta that video tó ṣe síta ó ní ìwà àtìyàwó ẹ̀ ò jà lọ tó bá mọ̀ pé wòlíì ni ẹ́ lóòótọ́ pé o kì í ṣe sàkámàjè tó ń pè ẹ́ ló jẹ́ ṣe 1 minute video 1 minute kò fi ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ hàn fún gbogbo àgbáyé just 1 minute 1 minute. One minute ọkọ̀ bọ́ síta kò ní ṣé ìyàwó Olu Alo ò já dúró ni ẹ dáhùn ṣé ìyàwó Olu Alo ò já dúró ni ẹ̀yin èèyàn ṣé ìyàwó Olu Alo ò já dúró as a single parent ní France ni ṣé kò mú ìyàwó ẹ̀ ṣé Olu Alo ò gbé ìyàwó ẹ̀ láti Nàìjíríà as a minister of God. As a minister of God ó gbé ìyàwó ẹ̀ ogun kọ́kọ́ ò lé ọkọ àtìyàwó àtàwọn ọmọ ó gbé wọn lọ France lẹ́yìn ìgbà tí ó ní kó lọ jẹ àdúrà as a single parent ó ní kankan lé wọn dé so ta ló ń parọ́ nù èmi àti ẹ̀ mo ń sọ́ọ̀sì mo bèèrè lọ́wọ́ Olu Alo ta ló ń parọ́ nù èmi àti ẹ̀. Ní 2016 ó gbé ìyàwó ẹ̀ lọ sí France ó ní kó lọ jẹ àdúrà as a single parent and you are a minister of God. ẹ jọ̀ọ́ residency tẹ́ gbé dání yẹn kéèsì èyí máa dùn mẹ́ẹ́n ó dà pé àwọn òyìnbó máa fi wá ṣe scapegoat gbẹ̀yìn bí kò á máa túra wá síta. a máa kọ́ àwọn òyìnbó lọ́gbọ́n kí ló fà á tí o gbé ìyàwó tí ìyàwó ẹ lọ jẹ àdúró as a single parent mo ń béèrè lọ́wọ́ yín citizens of 2 countries o dẹ̀ gbé ìyàwó ẹ lọ láti Nàìjíríà you as a minister o pastor ni o dẹ̀ gbé ìyàwó ẹ lọ sí France láti jẹ àdúró as a single parent ẹ jọ̀ọ́ ṣé irọ́ nìyẹn ni àbó òótọ́ ṣe bó ní eléyìí ò ń ṣàlẹ́ẹ̀jì o tẹ́ bá jadúró ó ní gbogbo ẹwọ information yẹn is in public domain ẹ̀yin èèyàn mi ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó ẹ dá mi lóhùn náà ṣé èmi náà mo ṣì ń parọ́ ń bẹ̀ yẹn ṣé irọ́ nìyẹn ẹ̀yin mo ní ẹjọ́ ṣé irọ́ nìyẹn ó fọ́ra ẹ ti confirm pé òun citizen country méjì mi ò bring anybody down kí ni mo fẹ́ gain láti bring anybody down why do you want to bring anybody down no mi ò bring anybody down ṣé èmi làwọn ẹbí ìyàwó ẹ̀ nígbà tí àwọn ẹbí ìyàwó Olu Alo bá Olu Alo sọ́nù kọ̀rọ̀ nínú yàrá wọ́n ní ká tó dára ọmọ ká tó ṣẹ́gi ẹ̀dẹ̀ fi máa rora yín wọ̀ ẹ̀yin èèyàn yìí ìwọ wá sí bíṣọ ni wọ́n fẹ́ bring èèyàn kan down ṣé nǹkan tó tọ́ ni fún òjíṣẹ́ Ọlọ́run tó pé rẹ̀ No, she did not. No, she did not go to. You know when Chelsea, mo ṣe mọ̀ pé ìwọ gogo ara àwọn family Olu Alo ni màá dẹ̀ debunk irọ́ ẹ̀. Iyabo did not go to France to go and seek asylum for her husband. Her husband took her to France. Olu Alo gbé lọ sí France pẹ̀lú ọmọ méjì láti lọ bímọ sí France ni. No. This problem of aja ẹ̀bọ̀ra ń lé mi kiri inú ilé kò tí ì ju 3 years ago. Change it. Abeg pack well. Mo ò jí sọ. Ó lọ jẹ àdúró Olu Alo ló gbé ìyàwó ẹ̀ lọ jẹ àdúró.
Olu Alo ló gbé ìyàwó ẹ̀ lọ France lọ jadúró, the first abroad tó kọ́kọ́ mú lọ. Okay mo ń jẹ́ kó yé yín ni àwọn irọ́ tí mo pa tó ní mo pa ni mo ń jẹ́ kó yé yín, mo dẹ̀ ń challenge Olu Alo ní gbogbo àgbáyé, mo fọ́ ṣó ìyàwó Olu Alo ò jadúró. Mo ní ṣé ìyàwó Olu Alo ta ló mú ìyàwó ẹ̀ lọ, ṣé Ìyábọ̀ lọ lóyìnbó rí ni? Evidence pọ̀ ńlẹ̀ṣẹ̀ ó ya píán. Mo ń bèrè, mo ò jí sọ, mo ń sọ sí gbogbo àgbáyé sí, mo ní ta ló mú ìyàwó ẹ̀ lọ sí France lọ jadúró? Olu Alo nígbà tó kọ́kọ́ ṣe program ní France, ìyàwó ẹ̀ ló ń ṣe interpreter ẹ̀ ní that same Lyon. Bọ́sìtà kò ní rọ́ ni mo pa. The last crusade tó ṣe ní France, ṣé ìyàwó ẹ̀ wà ńbẹ̀? Ṣé ìyàwó ẹ̀ wà ńbẹ̀? Mo ti sọ fún ẹni jọ́ kìíní àná, mo ń ṣe orí gbogbo àwọn tẹ́ ẹ rán jáde láti ṣe damage control yìí, àwọn náà máa bà tiẹ̀ jẹ́, because the more tó bá ti ń jáde the more tí òtítọ́ máa jáde. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀yin Olu Alo fún ara ẹ̀, ta ló mú ìyàwó ẹ̀ lọ ṣe jẹ́, ta ló gbé ìyàwó ẹ̀ lọ lóyìnbó? Ìyábọ̀ ò lọ sí ìlú òyìnbó rí. The first abroad tó kọ́kọ́ mú lọ gbé lọ sí Italy, the next one tó máa mú lọ gbé lọ sí France ní 2016. Ó dẹ̀ já dúró straight ni. And adúró tí ó dẹ̀ jẹ́, ó jẹ́ as a single parent ni. What are you hiding? What are you hiding? Ṣebẹ́lẹ̀ ń lọ kóòtù. Mi ò jí sọ o. Àwa kan wà nílé, mi ò gbójú pamọ́, mi ò sá. Torí kí n má sì sọ ni mo ṣe rìn àwọn ìrìn àjò tí mo rìn yẹn. Ìrìn àjò tí òpònú yìí ní kí n máa kà fóun yẹn. Mi ò rìn ìrìn àjò mi fún anybody, mo rìn ìrìn àjò mi fún irú àwọn ọjọ́ báyìí. Sódà Bíbélì ní tẹ́ ẹ bá mọ òtítọ́ tẹ́ ẹ sì mọ̀ ó máa sọ yín di òmìnira. Mo fẹ́ mọ òtítọ́ ni. Bùkọ́ kí n tó lọ France mi mọ̀ pé asylum seeker níyàwó. Yes. Kí n tó lọ France mi ò mọ̀ pé asylum seeker níyàwó Olu Alo. Kí n tó lọ France mi ò mọ̀ pé tó ṣàtìgbọmọ lọ́wọ́ ìyàwó Olu Alo. Kí n tó lọ France mi ò tiẹ̀ mọ̀ pé ìyàwó ló ń sá fún ọkọ. Ṣé ń gbọ́? Kémi tó lọ síbẹ̀ mi ò mọ̀ pé ìgbà tí mo lọ síbẹ̀ mo kàn dákẹ́ ni. I had to face them the next day pé akílódé. So why tẹ́ fi ń da gbogbo aláàmú? Àwọn pé mo bá má ti wá nàká ni mo mọ̀ pé bí nǹkan báyìí ṣe rí. Bẹ́ẹ̀ni náà ṣe wá sọ fún mi pé nǹkan báyìí ló fà. So ṣe rí èmi mo ní wá síbí wá bà Olu Alo jẹ́, because mo pọ̀ ọjọ́ tí mo bá stop àti bà Olu Alo jẹ́ lọ́lọ́ máa bá yé mi tèmi jẹ́ kanlẹ̀. Mi ò ní wá parọ́ kankan mọ́. Mi ní wá pa irọ́ kankan mọ́ Olu Alo, because kí ni mo fẹ́ gbà ń bẹ̀? Kò sẹ́ni tó lọ́hùn ò bùkún, kò sẹ́ni tó lọ́hùn ò ṣe fún, àfẹ́ tó bá ní tòun ò tó, tí ilé oge tó ge jẹ. Mi ò gbọ́ tó bá jẹ́ pé nígbà tí àwọn ẹbí yẹn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Olu Alo, ta ló máa ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn parọ́ orí burúkú yìí? Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn parọ́ orí burúkú yìí, ṣé ẹ gbàdúrà kẹ́ ẹ bí ọmọ, kí ọmọ yín Olu Alo kó tó mú ìyàwó lọ ó ti da àárín òun àtàwọn ẹbí ẹ̀rú? Mo ń béèrè lọ́wọ́ Olu Alo, èèyàn mélòó ni ìyàwó yìí ń bá ṣe nínú àwọn ẹ̀gbọ́n ẹ̀ ọmọ ìyá ẹ̀ kó tó lọ France?
mo ní èèyàn mélòó ló ń bá ṣe ó ti ọ̀rẹ́ jẹ́rẹ́ mo bí àwọn pípù yìí ṣe máa kọ́kọ́ tó bá ti fẹ́ finish ẹ wọ́n á pín ẹ níyà pẹ̀lú àwọn ẹbí ẹ wà á máa rí gbogbo eléyìí lágbájá ló ń ṣe mí tàmẹ̀dù ló ń ṣe mí wà á ti róríṣiríṣi wọ́n á ti pín ẹ so wọ́n á ti make ẹ wọ́n á ti isolate ẹ tó bá ti isolate ẹ bá wọn wá dì pẹ̀lú ẹ. èmi ń béèrè lọ́wọ́ kí ni motive ẹ kó tó gbéyàwó lọ ṣé for the betterment of her life ni no ṣé for future tó dáa ni ṣé future tó náà tó dáa lélẹ̀ ṣèbẹ́ ni mò ń parọ́ ni ṣèbẹ́ ó ń gbádùn ní irú gbádùn tó ń gbádùn ẹ̀ tọkọ ẹ̀ lówó bó ṣe lówó yìí òun làwọn ọmọ yìí máa gbádùn ní kọ̀ọ̀kan lágbára Ọlọ́run gbogbo yín ẹlẹ́gbọ́n sílé ẹ níyàwó ẹlẹ́gbọ́n ẹlábúrò obìnrin ẹ wá ń jókòó sórí íńtánẹ́ẹ̀tì ẹ wá ń kọ̀kọ̀kọ̀kọ̀ ẹ wá ń support aburú ẹ wá ń parọ́ ẹ wá ń ṣe damage control nígbà tí family yìí ẹ mọ ìgbà tí ìyá táwọn ti ń béèrè àbúrò wọn lọ́wọ́ Olú Alo tí Olú Alo ò dá wọn lóhùn ni kò ń sọ̀rọ̀ ọdún kan kì í ṣọdún méjì kì í ṣọdún mẹ́ta the last one ìyá yẹn tóun bá lọ ń léun bí ẹran gbogbo yín lẹ gbọ́ fídíò yẹn kò fún ìyá ní ìyá ó love Olú Alo ju anybody lọ tẹ́lẹ̀ ẹ̀gbọ́n nígbà tí sister MC White kí lórúkọ ẹ̀ yìí òun náà ló lọ interview wọn tí woman yẹn sọ pé àwọn lọ bá Olú Alo ní Jesus City nígbà kí kọ́rọ̀ ẹ̀yin òyàn ó mọ̀ ní kọ́rọ̀ tó di ọ̀rọ̀ social media wọ́n ti try nínú ilé wọ́n ti lọ bá Olú Alo gbogbo ìgbà kò ń dá wọn lóhùn tó bá jẹ́ ẹ̀yin náà ní kẹ́ ẹ ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sọnù lọ 2006 ni Olú Alo ti gbé ọmọ màmá yàtọ̀ ọmọ méjì kúrò ní custody àwọn kúrò ní custody àwọn òbí ẹ̀ àti gbà yẹn wọn gẹ́yìn kò padà dé Nàìjíríà mọ́ orí fóònù náà ti ń gbọ́rọ̀ ẹ̀ ẹ̀kọ́ ọ̀kan dẹ̀ ní ẹ̀kọ́ tó tún wá ń pè ẹ̀kọ́ yẹn tó wá di wẹ́lo wọ́n wá ń bẹ́ ẹ ìjẹ́ tó bá ti dá wọn lóhùn kí ni yóò lè gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń dàdákùdà kí ni yóò lè ìlú òyìnbó náà kala wáyé alẹ́bí sí Nàìjíríà náà ta ni àwọn ẹbí ẹ̀ ò ní gbúrò ẹ̀ fónídìí oṣù kan tó ní wà worried ẹ dá mi lóhùn náà ìwọ́de ń fò káàkiri ó dá yẹn gún síbì kan ó mọ̀ pé ẹ fi tíbì kan ìwọ́de gbé sísì dání wàá ìsọ̀ díẹ̀ tó fi jẹ́ pé you are legally married and you tell her to claim single and you make sure she oloduro as a single parent you wan gallivant the whole world wàá ìsọ ìwọ bó ṣe lówó tó ẹ wá ń jàjọba France lólè ṣé èèyàn ò ń ṣe fraud ẹ dáhùn is that not deception do you suppose irú yẹn yẹ kó jáde látọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run kankan ẹ̀yin tẹ́ ẹ mọ̀ òfin ṣẹ́ ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ẹ̀yin èèyàn ẹ ń gbọ́ mi o ẹ̀yin tẹ́ ẹ mọ̀ òfin ṣẹ́ ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn as of 2016 they are legally married ó dẹ̀ gbé ìyàwó ẹ̀ láti Nàìjíríà ó gbé lọ sí France ó lọ já dúró ní kó ṣe single parent Ìyábọ̀ doesn't know anything about adúró ìwọ ti wá lóyìnbó ti gbàwé ìgbélu o ti mọ bó ṣe ń lọ ìwọ gangan ni èèyàn náà ti ń yọ Ísírẹ́lì lẹ́nu ìwọ gangan ni èèyàn náà tó ń yọ Ísírẹ́lì lẹ́nu ó dẹ̀ gbé ìyàwó ẹ̀ wá. I did asylum too èmi mo ṣe asylum mi ò we all do one thing or the other to have documentation but kì í ṣe irú ti Olú Alo yìí
Olu Alo òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n ṣé mi ní èmi pásítọ̀ ń gbà yẹn ni. Ṣé mo ní mi ò ṣàṣàìlọ́ọ̀mù ní every time mo sọ pé mo já dúró? Ṣé èmi parọ́ tèmi ni? Ẹ lọ wo details mi, date of birth mi ò yí padà, orúkọ mi ò yí padà, nǹkan tí mo fi já dúró ni mo yìí lò dé orúkọ mi dẹ̀ ni. Nǹkan tí èmi fi já dúró is my details and it still remain. Mi ò já dúró, mi ò yí details mi kọ́kọ́ padà. Mi ò dẹ̀ lówó ń gbà yẹn. Olu Alo is a billionaire. Èmi ò lówó now. So ṣé mo ti ever sọ fún yín pé mi ò jà asylum mo ṣe yes. Mi ò parọ́ tèmi, mi ò yí date of birth. Even go mo kọ school tí mo lọ sínú asylum mi. That is why to use my certificate after that easy fún mi because mi ò parọ́. Tẹ́ bá lè rí àmì ṣe gbogbo ogun tó lóhùn ní gbọ́ tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ́ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ. Ẹ ti pàdé wòlíì yín ló fà, ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì. Olúwa ló fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yín òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni, bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan, ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 7025 475427 +234 7025 475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù ẹ máa rí ìyanu.